Doli. Amen. Mokiwa. Kakira gbanla ye. Ti ati wo wa ni asale yi. Moki ogbe yin ti eje free thinkers. Moki yin ti eje elesin ibile. Mo de ken yin ti eje Christian bakan na. Eke alafi Olorun. Ti o ma ba gbogbo yin gbe. Mo wa ki o ta je Muslim kakira gbanla ye. Ti ati wo wa ni asale yi. Ti awa ti asun wa leyin eni yi. Mo ki wa rin kiki tola kiki tola. Kiki to ba gbogbo igba ati akoko mu. Ki assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Now, ni ale yi mo ki wa pe aku alaje odun. Aku odun aku iyedun. Emi wa ko elaye laye ati ni aye to da. Oba to ni kari ile atodun ise ni rorun. E to nbo na Olorun je ko sege emi enikankan wa o. Awa fi le ise ase mo o oba to je ka gira todun yi adugbo fọlọrun wa ki ogbo ati anje olugba olu seran lowo abi agbateru wa lori eto yi ata afa wa na o ki ogbo wa olorun ko ba se dara fun yin ko ba so yin lesun ore olorun wo la pe aniyan te fi se aniyan to lo ni o wa ya so yin lesun ore ma so wa lori eto awo ebu yan o a de kin se epe tori yoba en to ba mo to ba nse yoba en ti o ba ni to fe so lo ma ja ani e da ogbo eru e la gbo nle glass la wa awo ogbo do juko en ba juko o ma fo ko fo le ti e na ni awo se kin juko na la leyin gebi se wa le kan lo su bayi awa gba afa wa wa afa mubarak lati ilu epe afa gbogbo awon afa enu mi gba ti ma so fun yin enu mi gba dada afa o ma wo ti now nta so ilu ni lale yi omo duwo ni Aisha wa gba ta no bi fe e mo se ri separately but ri jamu o kewu le katira yin o nse ebu won se ebu nbe mi o mo nowu mi o mo sorufu balaje o si nle mo ti ki o sele bo ke ji mi o si ma won gbogbo yen no ye nka ro nta ti doro oni ka to bo qur'ani ba won e ka ro mi kwa jami o keu we alhamdulillah yo ba ni dada o le ja o legbon to gboju lowo wa abu aburo ko egbon eleyi gboju lowo so ma lo ni ke la leyi afa ba to bo oro yen gan awon asha tira wa nte mi o le ka wa ka fun bi olo aye kila ke wa tun sile tori se ri gbolohun yen ma so fun yin en to ma ni fe islam to ni fe islam dada a ri pe gbolohun to ta buku anabi ni sallallahu alaihi wasallam mo do won ko si ninu yin mo da yin te pariwo gba yen won ma nda won ma sonra won ma wu won ma fi anobi we oba Russia o fe mo odun marun anobi we oba Spanish oba Spain oro ti wa la kai mu bo la leyi afun ma ye justice lori e lori topic yen kini eja Aisha ngba to wole anabi sallallahu alaihi wasallam yen topic a leyi mo le so mo pe to ba di on 29th of August inshallah a ma se fundraising fun project wa mo le je ko ya pe a si ni di ile ta bi se ile kewu pe awon kewu te nke ton ba ni ko ba do bale e ma kunle kewu esu ni won be ba yo omo yin je ni eyin na ri to sele ra eyin na ri ko won ma gbe baba ti ya lo kootu re pe ko kunle ko do bale soro ni si sara esi ni yen kini eni si pelu e te ba do awon mo ton gbe omo yaba omo lo kootu ye o won mo run ki o won mo run ki won le mo run ki won mo bori nikan lo ye won ba ne ma ko ko ma do bale o tan we olo ba yanju e
Now, I go for our lensing. When about the 29th, inshallah, my fundraising for project. I need delay for a little kill. We went on about Bola Shiri. On about Bola Shiri. Your fair, daruko. We are going to come on my dad. But we want to see for touchy. Let's see it in town sorrow. Probably kill a fawa. A pen engine or gun. A pen engine. One of them go and go into Milan. From a money, a lot of my rose, a penny. Only I pay how your hair and so. When I see body in lepe, when I see body in bed. So, I just have a foul. I'm going to go later. Shall I be similar? I mean, was a letter was a letter, Sully, El Kerim, Nabina, Mohammed, Wahila, Ali, in Wahila, Kuliman, Wahila, whom be Ehsan, Ilayo Medini, Amma Bad. I took a lot of alone. Atunda ope lodo Olorun gege bi isi ta ba lodo awon baba dada baba albarka ati tori pe won ti ka di ope yin ka di walhamdulillahi rabbil alamin inti won ba de be na ni wi pe won la na bi a ma wi gbolohun le meta gbolohun to ba feran ere pe ta won ba wi awon na o wi le meta le to fi ayi pe won se sunna Anabu wa Muhammad. So Olorun ba wa shalekun daada fun won. Awa toro kege. Atri pe ope ta dai oro wa tu ope. Koda o tun gba ope. To ba anjo mi boro ba ka won awon afa won mo lo balaga ninu ede Yoruba. Won so yi pe o tu ope o tun ju ope lo. O ti e ja si pe nkan to ju ope lo o si. Ni won fe lo nbe na ni pa oro yen ope yen o lagbara o. To Olorun se fawon yi ore to lagbara ti o legbe ni. Olorun dakun mo sai gba ope wa. So abara wa dupe pe odun adajo re sona Olorun si ba wa adajo e. Olorun si kadara, Olorun ni koduna ba wa na laye asi ba won se. Olorun dakun mo se lewo. Gbogbo to tun ku leyin na Olorun mo se lewo fe ni kankan wa. Asi to kira wa pe a ku odun gege bi asa Yoruba, mo ti e ku yedun. Gbogbo ede Yoruba lo si ti di aram boya la ruba la so ara wa da nisin abara china so ati mo abi kolon ko sta kun ko siju anu wa leyin ta ti dupe fun olorun atoro kege fun anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi olorun wa ba sha lesa olorun wa ba ran si gbogbo agbanlaye ti si ojise olorun olorun ba wa ke anabi wa muhammad ko si ba wa ke ogbo awon ti won tele lana re lati jo ta nabi ti lo ti asiko ta wa yi ati pa ti o tun ni si ti o ni sasiko ti wa yi mo atun wa fasiko eleyi na tun se adua fun awon ti won je awon esa awon ti won je ma ya to laarin tan pe ni mimo atai mo kan ti won je ka men ti won pe ni agboye atoro to daruko mora won latori baba wa maulana ash-sheikh adam abdullahi al-aluri al-afriki al-alami ulu olon dakun ba wa shalekun kege ba kana baba wa fadila tu sheikh maliddin al-hadabi rahimahullahu ta'ala wa sheikh yusuf al-abhaj olon ba wa ke bo won la da yan ri baba wa mustafa saglulu sanusi rahimahullahu ta'ala olon ba wa dakun ba wa shalekun kege fun olon dakun ba wa shiju anu bo won nam iyun je ipele kan a tun ipele elekeji ni pe a sadua fun awon tolorun ba fi se ka ma ge video awon tolorun ba fi ran olorun dakun ba wa siju anuwo awon na o si ba wa po won ma se o si pe anabi wa muhammad sallallahu alaihi wasallam oni kullum yasarun lima khuliqa lahu bukku walada ta si tori e da ko wa na ni o rorun lati ma se yi tolorun ba ni kuro wa lorun la wa nse yi asibara wa dupe lodo olorun lori e so a wa ni tori eleyi ni na ka wa tori e so yi pe a dake nta nse abi ti o da wa duro so kolorun ko siju anu wa tori pe idiwo ni fir'aun je fun musa idiwo ni namurusu je fun ibrahim wa ma zalika won ji se olorun ba olorun si fi won bori so iyun o nje bi yen se je enikan na tun wa pe mi Olorun ba mi siju anu wo na awon ti won ma wona ati mu mi
lori fonu so emi o man tin yan fe gba nu pe a fe je ki lagbaja subu ta ba fe je ko sise e ri pe ka to se wa si eyi to koja lo mo larabirin kan pe mi ti won de lenu jeta ina won to de elomi to won si je okunrin koda mo sare lo sori whatsapp mo save a photo arakunrin na lara awon ara bi na ni mo wa nu moto mo drive lo ni bagbo assalamu alaikum mo si ni wa alaikum salam wa rahmatullahi wa barakatuh lo ba ni a edakun stars aburo mi kan fe gba shahada ni eyin lo si hun wa ke ba wa pe shahada fun billahi alladhi la ilaha ghayruhu in to koko wa sinu emi mi ni pe ah awon ti won se dawa fun ti kalima fi hun gba ngo abi ki lo so de wo fun won na mo tun wa ro yi pa ki won tun so yi pe won ni ko ba yan pe shahada o tun wa pe ti lemi na ba ro pe mo fe sise olodun loju ara mi ase won fe de mi ni mba so pe to ke ni yan so pe ashhadu an la ilaha illa allah na ba ni kin dakun ki ma ro ise won fe te recording la ilaha illa allah mo wa pe shahada farakunrin ni na tan ba mo wa pe tan mo to wa ni ko wi lede yoruba mo wa shadua fun assalamu alaikum ti mo wi la ro ke wa ki ma ti lo se le shajo la ilaha billahi mo an bi le re yi pe mo ti wa mo pe to awon ara binu ni mo wa ni iru ajo wo le yi un se ajo inururun ni tabi ori fifo abi ru ajo ngba ti o daun o ni ajo eyonu ah ah mo ni eni to fe gba shahada nigba to ti gba o ye ko mo pe o ti ri yonu olohun leyin yonu olohun kitule yan wa be yan ba tin se istighfar ton se la ilaha illa allah lo ba tun so pe bi yonu awon agba mo kokko ti fon dan pe awon eleyi o man ti won se olohun dakun ba mi darija won na ko tun won se ko si tun wa na se olohun ko se dada fun wa so ele kerin ti mo tun fe menu ba kin to wonu oro ohun na ni fir'aun az-zaman fir'aun asiko yi fun islam olohun dakun ba wa fi islam segun lori e ari hadisu kan to so fun wa yi pe li kulli qaumin fara'ina gbogbo iran laye ni o me ni fir'aun ti e nile yoruba ninu islam yi ati ni fir'aun o awon afa o ti fura ni o inti o si je ki won fura ni pe won je lodo fir'aun won si mu lodo fir'aun to ba di pe enikan bota o si so edun okan re inti n ba nu je na ni wi pe se ba won afa na ni won wa luwa ti won si ja awon baba wa logun won si dana sun osa won won si ni kan gba islam be musulumi afa kan e ba so lori ibu o ye kan tu ri pelu ru eyan ba ni mo eni yi tu wa se faari de bi wi pe fir'auna yi o tun wa se faari de bi wi pe la'natullahi alayhi o tun wa se faari de bi wi pe ba fa kan ba so oro sohun ohun o da ojo ti o ku ohun o bo sori esu ohun o da ojo ku re fun o si so nipa pe ba fa kan ba bu ohun ohun o bo sori esu ohun o si so ojo ti o ku yo si ku njo na mo wa ri pe ah ah eyan le yi abo lori ibu idi re o Nigeria ni damu lato yi odun ti boko ara mu fe pa gbogbo eyan tan le yi Shakawi mbembe. Awon banditi mbembe. Won ti wo Oyo. Won wo Ogun. Won wo Osun. Enikan wa nse faari wi pe ohun o pe iban ninu Ategun. Iwo le pe ban ninu Ategun lo ba wa lo pa Shakawi. Ori ko ri e daru. Tori mi ti e fe kan dajo oku fe mi. To ba pe n to le dajo oku fun yen ni. Enikan ni ohun o dajo tafa kan ba soro sohun ohun o da ojo ti o ku ohun o bo sori esu awon afa si nki ba fa ke ba o ye ki won ti mo pe eleyi o adu wun lil islam o ta islam re wa adu wul qur'an eyan so pa awon afa won so awon baba awon de lesin iyen wa ntalara o wa sasabe awon afa kan pe o ya e ma bu awon afa
e ma se ni so e tara mo o ama o wal aqibatu lil muttaqin eni ba ni beru olodun ni o lola o awon baba ti won ni ola yi bi won ba beru olodun e ni ni ola na la si ri o ku bi ti wo ti ri olodun wa je ki ti wo da enu ta fe yan ni bi oro firauna zamani nu olodun ko ba wa shalekun dada bakana mo tun fe mu oro enu ba oro baba alaja mi ro pe gbo mo ba yin dupe lodo olodun won ni e won ma ni a legun wa baba alaja mo ba yin dupe lodo olodun o olodun se yin ni baba alaja ma wa so idi re ori pe baba alaja la nabi ta pe ninu akole kan won ni baba alaja tun gbe tuntun de o mo wa fe gbe tuntun de nisin baba alaja la won sahaba ma wa proof e ninu bukhari ati muslim ninu wa si tin bo baba alaja la nabi baba alaja la won sahaba ajata si nwiun o lo laju eni to nbu aja lo ori pe gbogbo eran tolorun daruko won nu qurani oroyin won menire aja nikan loroyin menire fa innahum fityatun amanu bi rabbihim wazidnahum huda faqalu rabbana atina min ladunka rahmatan wa ayyilana min amrina rashada aja ni rusudu lara baba alaja ni anabi ori pe aja ti awon aja ti won ma sere lo kere bo nu masalasi anabi enikan o le won jade ti won tun to sibe ti o bukata ki won mi si ta lo le ni ru aja na aja ti o ma sere lo sere bo gege bi imam bukhari ti winu we won o si ja si pe iwe won lo si lala afia ju o si lala afia ju aja ma to si masalasi anabi won ni won mi si gege bo ti wa nu so il bukhari awon aja ni tukbilu wa tudibiru won ma sere lo bayi won tun ma sere bo bayi enikan o si le won ta lo le ni ru aja na tawon malaika lo ni ni abo olohun aba nabi odo su ti nbo ba to wa pe yin baba alaja e tu se fari pelu e ori pe kini o baba alaja la nabi baba alaja la won sahaba oni sunna tori re o ba ti pe de bi agboye ni a wa salaye e fun to kiyin won lo be ka wa bo sinu oro Aisha radiyallahu ta'ala anhu anaha awon eyan mo ri pe eyin le n towo bo breed ni eyan ni bi ti o ba ye keyan soro de ti o fi soro de be gba te ba n koja aye a wa tule aja ti ma sere masasi anabi ta ni gege bi ma bukhari ti wi tenikan o si aja tenikan o lele ninu masalasi ti o to sibe ti won ni won mi si gege bi ma bukhari ti wi baba e se po re baba alaja lo wi o gege bi ma bukhari ti wi ta n laja ohun asiradisu kan to so fun wa wi pe malaika adenjo kan o fe wo yara nabi ko le wole ori pa ja nbe labe bedi re bawo la ja se de benni o eje aku lori eyi un ka lo sibiti ta lo naam Aisha radiyallahu ta'ala anha ya wa Aisha olorun ba wa shalekun kege fun won won ni ka wa soro lori pe ki lojo ori won nigba ta nabi Muhammad sallallahu alayhi wa sallama o fe won ni yawo a ri pe oro yi awon afa ti soro to po leri e ya pa enu si nbe nbe ta ba si wo a ri pe ninu ya pa yi a ri ya pa meta awọn ni kilo koko fayapa nibi ojo ori nko ye kojo ori da wahala le ori pe bi mo ti wa yi mo mo ojo ori mi osise ni ti o mo ojo ori ara re
ama ki lo de ta won laruba wa o mo ojo ori won jong awa la ni wi pe ko si ninu asa laruba wa lati ma ka onka inti won ma ka ni isele bi ki won so wi pe amul fil tabi ki won so pe amur ramad ati nto joba pandi lo ame ni jo ti won ka won kan won ni awon ajo ni o daru mo won lowo ame leyin ku annabi wa muhammad sallallahu alaihi wasallam abu bakari ti wa to lo ti umaru na wa de gege bi akole tarika ti nta gbo lodo awon afani wi pe won li umaru radiyallahu ta'ala anu olomba wa shalekun kege fun won won lawon ni won gbe ronu kale wi pe ayi iru date ti won ma lo kan nabi to ku ni ayi pada ka wa ma lo ijiran ni ka ma fi ranti ojo ijiran nabi ni jo ti ijira ti wa de ni gbogbo date ojo ori awon eyan ti daru tawon eyan momo lo ndi pe ti won ba fe ko date kale ale rorisi meta ti o ma ni yapa enu nbe yi o lobi iru yin ni na lo bi yo fi ma ja si pe iru awon tan wi pe Aisha radhiyallahu ta'ala anha o fi odun 15 dagba ju anabi lo agbe kale ni ko seni kan to lamo daju re ko si enikan debi date ojo ti won bi anabi iya pa enu nbe lori re pe ko le je ojo kejila oro ta fi yanju eyin ni pe anabi wa muhammad sallallahu alaihi wasallam ojo ye wa ninu oro won kan wi pe nahnu qaumun la nahsibu ash-shahra akadha akadha inma ash-shahru 29 yawman ama nigba ta won afa fe tu oro yi won gbe lo sori pe awa ajo muslimi ituma re ko anabi njo mo ye wa pe awa iran laruba wa iran kan ni wa to ja si pe ni la nahsibu ash-shahra akadha akadha a ma bi won ti ma ka osu wi pe o de ni o deji o deta inma ash-shahr in to si da wa loju ni pe osu ni lodo wa o 29 yawman ojo ma kan di logbon ni ta ba wa so a wa so pe a le ka calendar lati fi mo ojo ramadan tori pe nahnu qaumun la nahsibu ash-shahra hakadha hakadha olon de nso fun anu qur'an a le mo pe ijo yi won mo onka olon wa njo mo ye wa yi pe biyan ba wa ninu ise hajj to ba lo daran hadaya tabi ti o wa ri hadaya nisan won wa ni ko ja si pe nti o se ni pe fasiyamu thalathati ayyamin fil hajj olon ni ko gba awe meta nigba ti n ba nbe nu hajj wa sab'a idha raja'tum o wa pada wa gba meje ngba to ba pada sile ta ba wa wo 7+3 kile yun is equal to 10 olohun make plus ti ijo islam o mo nkanu iran laruba wa ni o mo nka tori pe won ka kun tori pe won a ma lo awon sele awon ahdath ni won ma lo lati ma fi mo ri pe ojo bayi ni ojo bayi ni awon afa wa pin sona meta ni bi ojo ori Aisha radhiyallahu ta'ala anha awa ma mu leyo kankan gege bi nti amani pe ta ba nwo isabu umriha ta ba gbe isiro ojo ori Aisha kale eyi ti awon afa ajoko le lori ju gege bo ti wa lodo ninu sahihul bukhari ati sahihu muslim ouna ni wi pe won bi Aisha radhiyallahu ta'ala anha leyin odun kerin annabi di annabi olohun akoko nu won ni won bi Aisha radhiyallahu ta'ala anha won bi leyin odun merin annabi di annabi olohun nigba ta ri ninu awon afesin ti won je ninu awon almurikhun awon afa ti won mo itan ti won si da itan mo
awon mi nu won joye wa wi pe nigba ti won bi Aisha o in se dede wi pe o ku odun merin kan nabi di anabi Olorun e ri pe ta kokko ni ohun je 614 ohun je 614 al miladi nigba ti keji ohun je 606 niyen eyi to so pe won bi oku odun merin kan nabi di anabi Olorun ati ri kan oni awon kan ni won bi Aisha kan nabi o to di anabi Olorun awon kan so pe leyin ti anabi da nabi Olorun leyin odun kei ni won se kini o ni won bi Aisha leyin tin tumo si pe oku odun mesan ki won se ijira ni won bi lodo awon eyin nigba ta awon kan so yi pe oku odun melo odun bi medogun kan se ijira ni won to bi nigba ta awon kan so wi pe odun mefa kan nabi to di anabi Olorun ni won to bi Aisha yun ni 604 ori pe Abubakar radiyallahu ta'ala anhu age of 17 years ti 18 lo ti deni to ni yawo o si bere si ni bi mo ni age 20-21 o si bi omo merin eyo kan ta pada ri kapo bi leyin ku re ni yawo to fe ni bi osoju Abubakar e je ko wa lo wo mererin yi mete ta ta kakale yi ewo gan la wa gbe kale yi pe eleyi o le je ojo ori Aisha ngba ti anabi wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam nigba ti won bi e je ka ko lo ta kokko ta ba wo ojo ori e ta ba so yi pe leyin ta anabi wa Muhammad to pe odun merin to da nabi Olorun ni won bi okay e je ka lo wo hadith ti mo fe ka yi ninu sahihul bukhari rahimahullahu ta'ala won ni hadathana yen je hadith 3817 won ni hadathana kutayba ibn sa'id hadathana umayd ibn abdurrahman an isham ibn urwa an habi an aisha latenu ya wa aisha Ishamu ibnu Hurwa lo gba hadisi wa. Hurwa inje omo Zubair. Abdullah ibn Zubair. O wa ni Aisha so wi pe maghirtu ala mura'atin maghirtu ala Khadija. O lohun e jowu. Iru owu to hun ma je si Khadija lori obinrin kankan ninu awon yawa Nabi Olorun. Kilofa oni min kathirati dhikri Rasulillah. Ori pe anabi a ma saba ma soro re gan asi ma da ko re pupoju iya lohun nikan ti e ma fe soro obirin mi olet Aisha wa so wi pe watasawajani ba'daha bi 3 sinin anabi fe mi ni yawo yen ni pe ngba ti won engage re o je leyin odun meta ti ko di jajade laye o fe ke ma de o yin ni je leyin odun meta ti ya wa Khadija ti won jade laye ya wa Khadija yi won jade laye nje oku odun meta anabi o se kini o ko se ijira leyi to fi yan yi pe odun kewa anabi da anabi Olorun na ni ya wa Khadija ni won ku won de so fun wa nu we yi pe won bi Aisha lomo odun kerin anabi di anabi Olorun leyi to tumo si pe nigba ti iya wa Khadija ma ku Aisha ti wa lomo odun mefa gege bi akole ti won wi o si ja si pe nigba ta anabi o denu ko o je leyin odun meta to tun le jo mo odun mefa ngba na ibere akoko nu ta akoko gboro jo takun ta ma ronu si ta ma ronu si ta akoko mo yi pe eleyi o ti ni aye ninu to ba lo ja si pe looto ni won bi Aisha leyin odun kerin ta nabi di anabi Olorun ti Khadija si ku lodun kewa leyin tin fi yan yi pe Aisha ti di omo odun mefa ngba na to si ja si pe loyin odun keta ti Khadija jade laye la nabi to denu fe ko Aisha awoko oro ti koko ni itirabu laarin ara won lasiko ni o ti wa lomo odun mesan
gẹgẹ to iton kọlu oro yi hadith kan niyan hadith elekeji ta ba tun wo e lo wo hadith 3896 ninu sahih al-bukhari hadathani abd ubayd ibn isma'il hadathana abu usama an isham an abi ojoye wa yi pe qala wufiyat khadija qabla makhraj an-nabi ila al-madina bi 3 sinin khadija ku o ku odun meta kan nabi o se kini ko ku o lu maka lo madina oni falabi za sanataini leyin ku reni anabi lu odun meji gbako ti o fe yawo a o koriba min dalika tabi ka lo sumo be afa kan to soro odun meta yi na lo tun soro odun meji ninu iwe eyo kan na afa eyo kan yi afa wa ishamu kan yi na enu baba re kan ina lo si ti gbo bi pe leyin odun keta ti khadija ku ninu agbe kale mi in tun so fun wa nisin yi pe leyin odun meji tabi ka so yi pe ko ti e se kini o tun wa to ba ni oni wanaka aisha o si fe aisha wa hiya bintu sitti sinina aisha n be lomo odun mefa ngba na umma bana biha o wa pada wa wole to wa hiya bintu tis'i sinina o wa lomo odun mesan ni madina lo ti ba e ma de o madina lo ti ba lomo odun mesan ta ba ni ka wo n to wa nle yi bi pe won bi aisha lodun kerin tan nabi da nabi olohun khadija si ku lodun kewa tan nabi di anabi olohun yi won fi han ayi pe aisha na ti di omo odun mefa nigba ti khadija o jade laye leyin odun keta o ti pada wa di omo odun mesan ta ba tu wa ni ngba ti won de madina o ti ni itirabu oro yi fura re ti kokko ni aye o ko abuku ba oro yi pe ko le jasi wi pe odun ti won bi aisha nu ni to ba lo jasi pe leyin odun keta ti khadija ku la nabi to fe yawo mi o si jasi pe odun kefa omo odun mefa ni won ba soro won wole to ni madina lo mo odun mesan chama yi pe ko si sese tori pe odun ti khadija ku yi na ni baba to ku fa nabi na ku ni won pe ni amul husni odun ta nabi ti banuje o je ka nabi gbadun aye are anabi ora aye to birin lasiko na rara aira aye obirin lo bi ki iya wa kan wa lo ba nabi lodun keta hun iya wa ta hun wi ohun na ni won pe ni khawla bintu hakim o wa lo ba nabi gege bi afa wa ahmed bi won ti gba wa ninu musnad aisha won wa jo me yi wa yi pe lamma halakat khadija nigba ti khadija leyin to jade laye jahat khawla bintu aqim imratu usman ibn mazun a iyawa yin je iyawo fun usman ibn mazun o wa ba ni nabi faqalat ya rasulullah wa ni ire ojise olohun alla tatazawwaj to tun ni fe yawo me ni nigba ti won ri pe o kan wa oronu pa obirin ko yi so nkan kan pa re ana e wa gbo bere ta nabi bi won lere oni men ta lo won fe yen fi han yi pe obirin wo mo tun wa fe fe ni isin to le dabi khadija ya wa yi won fun nabi lesi yi pe in shi tabikiran to ba fe omo ge nbe wa in shi ta sayiban to ba si fe adelebo nbe ori pe won ti patan fun wa pe adelebo leni o se kini o lo fe tele to ba po lomo ge lo nfe nbe anabi de so oro kan fun wa yi pe biyan ba nwa obirin to da e lo ba khawla ohun ma awon obirin re tori pe o wa obirin to da fa nabi leyin ku yawo re so ye wa fi yan yi pe o wa nso fa nabi pe in shi tabikiran wa in shi tasayiba to ba jo mo ge lo fe olomo ge nbe to ba si je yi pe adelebo ni adelebo nbe omo adun mefa so mo ge ni somo adun mefa somo ge ni ikan tun le yi hun arabi wa nbere pe famo ni libi kiru ta wa lo mo ge qala ti won wa fun lesi yi pe ahabbu khaliqillahi ilayka aisha
eni to feran ju ninu eda olohun ibnatu abi bakr en to si feran ju ninu eda olohun ni khadija aman ta fe lo nbe ni pe won juwe omo abu bakr fun omo ninje aisha bintu abi bikr omo kan nbe iyen fi yan yi pe anabi fun rare o mo ko mo ori pe ninu ta fi mo pe ko mo ni pe nigba ta nabi fe se ijira to lo ba abubakar nle o nso fun abubakar yi pe so fa won ti won wa pelu re kan jade anabi wa fan nabi le si pe inama huma ibnu taya awon mejeji omo mi ni won o aisha si mbembe ati asma tabe o fi yan ninu oro ni wi pe anabi fun rare omo tin je aisha ninu oro won ama be nikan la fe se kini ibe yen kon la fe lo so aisha radiyallahu ta'ala anha una wa fun rare soro oni tazawwaja nin nabi o la nabi fe mi wa ana bintu sitt sinin mo wa lo mo du mefa faqadibuna lil madina tori pe wani won daruko madina nu adifu eleyi oni faqadimuna lil madina nigba ta wa de madina fa usilimatni ilayhi ni won sese wa fa mi le lowo wa ana yawmaidhin bintu 9 sinina mun be lomo du meso njo na e wa ja jo calculate pe won bi lomo lodun kerin ta nabi da nabi olohun nigba ti khadija ma ku khadija ku lodun kewa ta nabi da nabi olohun aisha si nje omo odun mefa ngba na leyi to fi yan pe anabi o ba so nkankan lomo odun mefa ni ko ti e mo nigba ta aisha wa di omo odun mesan o se deede asiko ti won se kini o ti won fe se ijira won de nso fun wa pe aisha nbe lomo odun mefa leyin ku khadija lodun keta e ja ko gbe yewu se ri pe itirobu ti de oro ile ifunra re o ti se kini o ti ni aye e wa ji a lo wo ironu elekeji ironu elekeji nje o ma ye wa wi pe won bi ya wa aisha radiyallahu ta'ala anha o ku odun merin ka nabi se kini o da nabi olohun ta ba wo pe o ku odun merin o da nabi olohun a ma pada ri awon ta fi mo wi pe won ti bi aisha anabi to di anabi olohun mo kan mu awon analysis yi wa ni tori pe lomi o ti joko ti pe analysis ti o lo mu wa ni pe egbon re o dagba ju lo fun odun mewa enikan dagba ju lo analysis to gbajumo nu ni won ko lemi o mu wa won lo da o won bi aisha o ko odun merin ka nabi di anabi olohun awon ti won wi eyi awon joko lori yi pe nigbati iya wa khadija ma ku lodun kewa ni omo yi ti wa lomo odun merinla nigbati iya wa khadija ma ku ninu oro awon elekeji aisha ti wa lomo odun merinla ngba na iyen fi han wi pe leyin odun kerinla ni odun keta ni won ba soro ojo ori re ta wa mu eta ta mu kun erin yo je omo odun meta dilogun la nabi to denu ko ngba wa ti won fe ton de medina la nabi to wole to analysis elekeji nu e wa je lo wo analysis eleketa pe won bi aisha radiyallahu ta'ala anha o le o lodun mefa kan nabi to di anabi olohun beni iyun lo pegedeju nigba ta ba pada bere si ni soro odun mefa kan nabi o to di anabi olohun iyen so wi pe won ti bi leyi to ntumo si wi pe ni nigba ti iya wa khadija ti o ku ohun funra re ti wa ni age 16 abi 17 tabamu 6 plus 10 16 o ti wa lodun merin din ni 20 to ba ja si pe leyin odun keta ti aisha ti khadija ku
ni won to denu fe ko ta ba mu odun meta ni ta mu kun 16 yen yo je omo odun melo yo je omo 19 years leyin ti won wa de madina o ti wo 2021 an nabi to wole to ni alaji se eleketa e je kan wa ku o nbe ta wa wonu oro lo eleyi tulasi ko ni ki eyan gba nta ba wi amọ won pe kini kan ni men ajo ilmi academic research ile kun si sile eleyi o nse yi pe e wa ya pa olohun abi e wa se bo ti won ni won si awon eyan lona ni eleyi ojo oro e ko leyi elomi na le jade ko so nkan mi bo ti ye wo na nu ni olohun si gba wa la iru e tori pe olohun je oye wa nu alquran ni pe afala ya tadabbarun alquran awon ko mo so yi pe a ironu awon orientalist ni ta lo ye ko ni orientation bi muslimi ta lo ye ko foju meji riran bi e se muslimi tori pe olohun gan bukata orientation yi pe afala ya tadabbarun alqur'ana am ala qulubin aqfalha so iyan je be e je ko wa lo sinu oro awa lo wo alqur'an pe ki l'Olorun so nipa agbeyawo ta ba fe fe omo igbawo la si gbodo fe iru ojo ori wo ni na lo si gbodo to ta ba lo nu alquran bi Olorun ba tin ba wa soro ninu suratul nisa aye elekefa a'udhu billahi minash shaitanir rajim Olorun ni wabtalu hal yatama hatta idha balagu an-nikah Olorun lo pa ase re fan nabi وإن آنستم منهم رشدا فادفعوا إليهم أموالهم الله سوف النبي ويبي وابتلوا اليتامى ادلا كاي اوان مو روكو اما دان وو اما سي تيست فو وان حتى اذا بلغوا النكاح تيتي ديغبا تي وون في دي اوغونغو اني تو تو لوكو قران ني وي وو se awoko ni pe omo odun mefa ohun ti dogongo tabo omo odun mesan se o le dogongo to ba bi mo bawo ni o ti pon to ba bi mo bawo ni o ti to qurani wabtalu aliyatama edan la kai awon mo orukan tori pe won lo bi mo e wa mo edan la kai won wo hatta idha balagu annika titi ti won fi dogongo en to to loko tabi to to laya Olorun wa ni fa in adastum minhum rushuda te ba wa ri pe won ti pegede won da nkan mo won ti to nkan yanju fad fa'u ilayhim amwalaw na ni ke to gbe nkan ni won le won lowo o seese ka gbe nkan ni omo odun mefa le lowo se o seese ka gbe nkan ni omo odun mesan ka wa gbe lowo pe to o ti pegede ma lo iyen nu ni wa haddul bulug igba wo gan ni ala obinrin balaga o to loko okunrin na si ti balaga o to loko awon afa wa dasi ninu awon salafu saleh bi ru afa wa mujahid ti won jo mo ki ru afa wa ibn abbas won wa so fun wa pe ya ni al hilm oni ti won gba lero nbe ni wi pe omo yen na ba ti nlala e se bokan lala o lala ohun na nda nkan sara àpẹ tó bá ti pọ ọmọkùnrin fẹ máa tọkùnrin yóò máa lálà yóò máa dá ẹni kó máa rí i pé ń jáde lára òun látojú oorun tó bá jí irú omi tí máa jáde lára èèyàn tá tó bá tako kùránì láàgbàgbọ àmọ tí nǹkan níbánibamu pẹlú kùránì àgbàgbọ ó dàbá níbi bá sọ ohun tó yapa sí kùránì ànígbàgbọ torí pé ní tọ́lọ́wọ́n fi ran ẹnu ní kùránì mu tábẹ̀lẹ̀ torí pé ànábì ò tiẹ̀ wá ní wí ní tó yapa kùránì àfi tí wọ́n bá ń mọ tán parẹ́ ọ̀rẹ́ mọ́ ọlọ́mọjà parọ́ mà nẹ́bì ìrònú kanu ni ẹlẹ́kẹ̀ẹ́ àwọn yẹ steak meal hamsa asharata sana tàbí kó pọ̀ mọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún ẹ tún gbọ́ àwọn àfáà tí wọ́n sọ bá ní ibnu kathir ló wí ta kọ́kọ́ tó sọ pé ní táwọn jùmùúrù àwọn àfáà mọ kífù tí mò ń sọ yìí
o ki fo ahli sunna wal jamaa eleyi ti mo nwi so won ni awo yastakmil 15 sana tabi ko mo ni pe omo dun meedogun eyi tan pe ni 15 years won wa ni wa akhadhu dhalika fi sahihain inu bukhari ati muslim ni won ti muronu eyi yen fi yan yi pe awo yastakmil 15 sana tabi ko mo ni wo omo dun meedogun wa akhadhu dhalika fi sahihain ironu eyi won mu ninu bukhari ati muslim ani abdullah ibn umar latenu afawa abdullah ibn umar o ani urdat ala an-nabi yawma uh oni lojo ti won jagun hudun ni uritu ala an-nabi won mu mi wa ba an-nabi wa ana ibn arba asharata mo si jomo dun merinla lati pe kin le lo ba won ja ogun hud falam ye jis ni anabi o je gba fun mi ori pe beyin o ba ti po mo odun me dogun ni 15 years ni anabi o ni gba ko loju ogun ori pe ko ti balaga wa ni wa uritu ala an-nabi yawma uhud won mu mi lo odo an-nabi loju lojo uhud gangan wa ana ibn 14 mo si wa lomo dun merin la ngba na felem ye jisni aw lam yujisni anabi o gba mi laaye rara oni wa uritu alayhi yawm al-khandak nibo wa dojo ogun khandak won mu mi lo ba wa ana ibn 15 mo ti wa do mo dun meedogun gba na fa ajazani wa gba mi laaye ibi ta ti mo wipe Aisha ti dagba koja ojo ori ti won wi hun ni pe Aisha lo soju ogun hudu yen leyi to fi yen pa Aisha ti ju omo dun meedogun lo ngba na nigba ti won lo wa lo omo dun mesun ori pe ninu ise si anabi anabi o ni gba fe ni ti o ba pe 15 years o wa tele won loju ogun Aisha si ba won lo oju ogun khandak eyi ti afa yi na lo leyi to nfi yan wi pe a wa so wi pe Aisha radiyallahu ta'ala anha o wa ja si pe nti won kakale fun ojo ori re ko Aisha ti wa lo o ti le lomo dun meedogun nigba ti won ojogun khandak ori pe ninu ogun udu yi abi ninu ogun khandak Aisha pe lawon doctor tomadun mesan ni o se dokito ti o ma treat awon aljarha awon to gbe wa lara won Aisha radiyallahu ta'ala anha ohun lo treat won ori pe ohun ni mo nipa medical to lo train fun o si ko se lodun kefa odun kesan ni lodun kewa yen lo di medical doctor to nje nurse fa won ti won wa logun anabi e faye gbe nti o po modun meedogun Aisha ti dagba ju omo odun meedogun lo o lo sogun khandak o si logun hud tori pa nabi o gba fe yi to jo omo odun merin la njo na iyen fi yen pa anabi ti Aisha ti dagba ju ojo ori re lo lasiko yen ti won claim mo to yen den to si wa nu ile anabi ngba na yun tun je kan ta tun ri oni wa ana ibn 15 mo wa lomo odun meedogun gba na ajazani la nabi to gba mi laaye o gba mi laaye lodun kerinla kebir eleyi na lopin ta ma fi mo yato laarin omo kekere atagbalagba tin ta ma fi mo yato pe omode ni e so omode ohun na ni ko jo omo odun meedogun te npe ni 15 years afa ibn kathir radi Allahu ta'ala anhu awon na ni won tun so kini o awon na tun so yin le ti ki se pe oro ronu ni nkan ta mu wa kale mo wi pe manajo ilmi ni academic research ni won pe olon ko se dada fun wa wa fi tafsir al-baghawi ni bi hadd al-bulugh afa wa afa sunnan ni
awon na tun dasi woni fel bulugu yaqulu bi ahadi ashiya arba woni ta ba fe mo ala ti a le fi mo yi pe lagbaja ti balaga ona merin lo pin si agbe atimuti ibnu kathiri wa e ti won fi mu pe won le lo ala ti n ba nda nkan ti mo do mo to na ba ti nda sara elekeji ni pe to ba ti pe omo odun meedogun o ti balaga yani pe in hadha al farq baina saghir wal kabir ya tonuni laarin enta le pe lomode tabe itali so yi pe ohun na ti gbon o ti dagba ibn kathir na le ti ri o wa fi tafsir al baghawi ta ba tun wa lo ka tafsir afa wal baghawi kun ji afa sunna eni kan o le yi pada al bulugh yakunu bi ahad ashiya arba awon ni inta fi ma balagha eni kan ti kaju e o ti to lo le oko o si to fe yawo oni nkan merin ni isnatani yashtaruku fihi marrijal wan nisa meji ninu merin ni a ma da okunrin atobirin po meji ninu mererin a ma pa okunrin atobirin po wasnatani takhtasani bin nisa meji toku obirin nikan ni o ma dani ladayanri wa ni fi ma yashtaruku fihi arrijal wan nisa ito ale pa okunrin atobirin to le da won po ohun na re o asinin ohun na ni kini o asinu age ale fojo ori won wasanni al ihtilal elekeji ni pe tawon na ba ti deni ti ma da nkan sara latoju orun ni ru n to le di omo afawa al baghawi ninu awon afa sunna awon na tun se kini won wi ru n ta wi ibire ta le bire ni pe sawon afa yi o mo wi pe anabi ti fe omo odun mefa ni ti won fi n so ru n ti won wi sawon fi n la bi bayi lo ti ye ori wa qala abu hanifa rahimahullahu ta'ala baba lawon tan daruko yi won sumo awon sahaba abu hanifa sumo won olodun ba wa salekun keke fun won awon ni bulughul jariya abu hanifa na ni imamul ahim imam gbogbo awon imam ta ba ti yo awon sahaba ko nbe on wa so fun wa yi pe bulughul jariya in tobirin le fi balagha ouna ni bistikmali 17 ouna ni ko pe omo odun 17 leyi to nse dede igba ta nabi denu ko aisha un gege bi awon ti won so je oye wa wi pe nigba ti won obi aisha radhiyallahu ta'ala anha won bi ni 604 al miladi leyi to ntumo si pe o ku odun mefa anabi o di anabi olohun yen fi yen pe ngba ta nabi da nabi olohun o ti po mo odun mefa nigba ti khadija ma ku o ti wa lo mo odun 16 nigba ti won o se ijira o ti wa lo mo odun melo omo odun 18 19 years o ti wa hadul bulugh to ti koja ta ba so pe medina ni won ti wole to yen fi yen pe 19 20 21 reji e ojuba ni na lo Abu Hanifa rahimahullahu ta'ala woni bulughul jariya in ta fi ma pe omo obirin ti dobirin bistiqmali 17 una ni o je omo 17 years o ti di odun 17 wa bulughul gulam ta ba fe mo yi pe omo obirin ohun na ti balagha e ma gbo o se mo pe ngba ti won so tokunrin nisin aljariya obirin bistikmali 17 o nje odun 17 na la so po mo obirin o balaga gege bi ntabu anifa so abu anifa ye o si sumo awon so ha ba ju gbogbo awon ta ka le yi lo so won wa ni wa bulughul gulami ta ba wa fe so to mo kunrin oni bistikmali 18 sana yo je odun 18 18 years tokunrin o ma je 17 years tokunrin tobirin o ma je 18 years tokunrin o si ma je 17 years
won salaye oro lo ni iyen leyi to da okunrin ati obirin papo won wa ni wa amma yaqtasubun nisa yi to wa ji adayan ri fo obirin nikan okunrin o le ba ku pa nbe wal haid wal hab una ni o ri nkan osu tabi ko loyun o ri nkan osu tabi ko se kindi o tabi ko loyun okay qal won tun wa so fun wa yi pe 15 lo mo dun 15 an abi mashar latenu afa wa mashar am muhammad ibn qais latodo muhammad oma qais tabalo ka tafsirul qur'an al azim libn abi hatam li ibn abi hatam afa sunna ni awon na to kolon ko dakun o siju anu wo waju be lo wa fi sahih al bukhari eje ka tun wa lo sodo afa wa imam bukhari rahimahullahu ta'ala an abi uraira awon na joyi wa yipe anna rasulullahi sallallahu alayhi wa sallam wala bi uraira joyi wa yipe ojise olohun so bayi bawo la se le fe omoge bawo la se fe adelebo won wa ni anabi so wipe la tunkahu libikru hatta tustazan e gbodo fo omoge aya fi te ba gba iyanda lodo re ituma re ni pe e le fo mo yin loko pelu tulasi aya fi to ba faramo anabi ni wala sayyib adelebo nu e si gbodo fi loko hatta tustabam afi te ba gba ase lodo re eyi iyanda le gba lodo re so faramo abo faramo lodo olomoge okay iwo obirin oro lo dile yi o kilo be so si ohun ni o pase ohun mi ohun mi e si gbodo tulasi e won wa bi annabi sallallahu alaihi wasallam e ah se mo yi pe yi to ti lo to ti bo ni o le soro ame yi ti o ti lo ri e yi fo ya rasulullah bawo la se mo po yonda anabi wa ni idhinuha idha sakatat te ba so to ba ti dake ti o wi nkan kan se mo pe o ninu obirin ti o ba fara mo nkan laye o le ni se egbadun obirin ti ko ba te lorun se wa oke amo to ba dake to rerin musa e ti mo pe nkan se enu re o fonu rawahul bukhari afa wa imam bukhari kolon ba wa ke won awon ni won gba hadisu yi wa o wi pe anabi o ko wa leko wi pe e le fe omoge aya fi ke gba iyanda lodo re o faramo e si le fadele bo loko afi ko ja sipo on fun re ni o pa ase ara re eje ka wa lo wo awon ti won wa fi loko lodo anabi awa wo iru ona ti won gba fi Aisha loko ti won fi ndo ti anabi eje ka wa wo hadisu eleyi arabirin kan be won pe ni Khunsa bintu Khuddam al Ansariya ibi ni mo fe kawe eyan lomo yi pe eje aberu Olorun ka ma ni won bu enikan won ni baba wa Olorun ba wa salekun dada fun won won ni sahaba kan tutu pe won bu sahaba yen ni ninu hadisi nsin yo Khuddam na wi o Khunsau omo omo odo ta ba tu yen fi yan yi pe omo odo ni baba re ori pe ti won ba so be bawo ni won se da mo Aimoye Abdullahi loju aye anabi. Te ba fe so Abdullahi ibn Ummi Makutumi afi kero yin e pelu bo ti ri pe Abdullahi omo ya afoju la nwi o. Won si n pe ya re ni ya afoju. Ti o jabuku enikan wa ni abe ba wo Al Mubarak okuru ti won ba juwe mi. Jabuku ni
abukuni ninu hadith won pe nikan ni zuliyadaini won ni tori pe owo re mejeji gunju tawon eyan lo tori pe ti won ba juwe re afi ki won so wi pe zuliyadaini kan fi royin ni kan fi juwe e awon ko ni pe awon oro kan be be eyan ba wi eni to wi nikan lo le so tumo n to ngba lero gbogbo yin te ba nso e mo se lon lare be olohun si ma niyan re o ma niyan yin eja tuwo eja rin si waju ise po nle ta se koja ka wa mo bura wa awon eyan ba social media je won si be nikan kan be koja awon muslimi awon ko ni pe o ti wa ndin to ja si pe atu wa me niyan lara lati sibe ila wa muslimi wa dai anabi sallallahu alaihi wasallam si ko wa leko yi pe man lam yakhlu khayra falyasmud o ba le ri nkan re ko mo ko nkan ko si gbalada po ko nkan mo soro o fi wa soro ti o da gbogbo nte nko le yi eh won mo tu jade laliki amo e mo gba e mo ri gbogbo eyan to nbu to nta labuku eyan to nparo mo to nfenu baje loruko sunna loruko salafia loruko sufi loruko nkan mi awon yen wa daju kora won won mu afa sufi won yeye re amini won mu afa sunna won yeye re e de le nse tolohun anabi wa muhammad sallallahu alaihi wasallam ninu sunna re o si ni la tasuban ahadan mama bu enikeni sunna ti wa ide mbuyan wala tahkiran min al ma'ruf shay'an mama foju yepere nkankan ninu daada sise wa anta laqa akhaqa wa anta munbasitu ilayhi waj'ak ma ba won ma yesin pade ma fi tuju ka pade won ma jan ma ri opo feran won loni muslimi salama si muslimi muslimi o le da lohun tori pe ko ni rugbon ti rugbon todo re abi todo re bi won ni tori pe jabu re wole Olorun lo ran won na de be Islam ta wa nse nu ni Olorun inna dhalika anabi ni inna dhalika kana min al ma'ruf eyi ti mo so yi o ninu daada ni o Olorun de ni kuntum khayrahum eyi ni jo te daju o ukhrijati lin nasi ti mo fi han aye tamuruna bil ma'rufi e ma juwe daada ni e jo ma ri lara yin daada wo lo wa lara wa muslimi loni atalu sunna atalu sufi atalu nkan to baje lori pa mbura wa lori social media yi daada wo ni won fe ko lara wa won ni khuluqun nabiyyi alquran hadha khuluqul quran ti wa qurani la wuyi ti wa sunna le yi anabi tu so nbe bi pe irifa izarak to ba pe tori isokoto lo fi n korire nikan Fairo re isoke irfa izarak faro esoke ila nisfi saqi fade ojugun fa ini abaita to ba ri pe eleyin ni o be lara mu fa ilal kabaini be de koko ese meji ti wa lo le mu wahala dani oni fa inna dhalika min al makhila ori pe yin una ninu gberaga ni kari mini wallahu la yuhibbul makhila olohun o si feran kari mi o tun wa fi kun ninu oro re yen na bakan na bi wa in shatamaka muruhun eyin te npe lo ngo sunna ate awon oni sufi so pe sufi iwa ni nko ni alu sunna na ni sunna ni iwa ni nko ni iwa wada anabi ni wa in shatamaka muruhun eni kan ba wa yeye re wa ayaroka o bere si ni kan e labuku bi ma ya alamu fika lori nto mo ninu gbesi aye re anabi ni falatu ayruhu bima ta'lamu fi iwo ma bu pelu nto mo mo oni fa inna wa baha dhalika alayh
ori pe in tin se yan yo jiya re aburu re o si pada se iwo ma buyan lo aburu le ba se dada ani kakan ya nbe yen ni won wa ni khunsawu yi ibi ti mo ti lo ni pe won daruko won royin sahaba kan pelu nti won mo a wa nso wi pe ebu ni a wa nje ye ni kan tori e agbagbe pe agbagbe adisul muflis iwo na tin buyan eni ni le je kolon dajo re tori pe wo lo ko lo dajo re ya wa yi won ni bintu khudam omo omo odo ni won pe o ti ka wa ma lawon afa aladisu yi won bu ni al ansoriya o si jara medina wa ni innaha baha zawajaha baba re fi loko pelu tulasi wa hiya thayyib o si jade lebo bakari ati dalika lo mo ba yari ya o ko temi lorun ata ti rasulullah lo ba lo bojise olorun sallallahu alaihi wasallam faraddanika aha anabi ba tugbe yawo ni anabi lo tugbe yawo eni ti won fi loko ti o te lorun o e wa wo bi won ti juwe pe won fe aisha ma nabi on bo nbe ani ibn abbas latenu afa hadisi ti mo wi rawahul jamaa illa muslima gbo awon afa hadisi lo gba wa afi muslim nikan gbo awon afa hadisi wa ni ni won pe ni jamaa ni won gba wa afa wa muslim nikan ni won gba hadisi ni wa awon si ni won mo nti won ri lori e ani ibn abbas hadisi mi oni anna jariyatan bikira adele boli ibn abbas wa ni arabirin kan na tun be omo gelo oti fokori atati rasulullah sallallahu alaihi wasallam una tun wa ba ojise olohun fazakarati anna habaha zawajaha wa hiya kariha una tun wa feje baba re su pe baba mi fi mi loko ko temi lorun anabi wani fa khayyaraha annabi anabi wani to ewo lo wa se nu re nisin to fi arakunrin ni le ni abo ma fe lo arabirin ni si ni rara mi o fe anabi si tugbe yawo rawahu ahmad wa asnahu ash-sheikh shakir hadith tulal afyan odi meji ti won tugbe yawo an omo loko pelu tulasi ta ba tun lo ka so yi muslim ati lodo awon afa mi awon na so fun wa pe albikiru yustamar omo ge o yustamaruha won gba ase lodo re o awon na tun so be wal bikiru yustamaruha abuha baba re gbodo ba jiroro ti lori si ko si ri po temo re lorun leni tawon muslimi le fomo ara won mosa o de emi mo ti fe fe omo ri lodo awon ti won je jamaa tabligh olorun ma mi se daada fun won ani afi tin ba dijamo tin file ke wule ti won ri pe mo se gbo tin be nbe won leru tin ba won ni wi pe mi o ni ha mo wa so fun mo ni pe o ya lo ha lo boju ko mo boju lai ti fe ti won le mo yi pe e ha yin o je nkan kan lodo mi ori pokunrin ko ni o boju to ba ti tewo lorun iwo lo fe bo jo si mu wahala dani tori pe awon eyan ti won pe ninu to hun mi ni ama mi o ni bayan pe loran yen laye interest ni ti pe o le re ri e mu wa afi ta ba paro so aye ti wa da be ni sin pe eni to ba je tori ko ni sin to e ba se tori ko o le fomo re se awon ti won pe o gbo ile lebo ile yo fomo won aye to di wi pe a fomo re a ni fomo re a n gbe yan lo court yi lori pe omo mi oni boju lo ndi pe won tako won tori hijab e gbo hijab ti won so ye oran ti baba amudul markas da ni wi pe e ri pe ngba ti won se wa si in ti won so ni pe an-niqab wa ada wa laysa ibada wa laysa ibada de qab ni o asha ni o e se sin won si daruko awon afa
ira ti mo si mu dani afa wa albani lo wi awon na wi be enikan o mo daruko albani won wa nso yi pe baba Abdul Murkas kafa kan ma tako hijab to lo ire kan li so in ton si ngbe lero ni pe on tako ka boju won wa yi mo hijab won le ni sympathy so eyin ro ma gba bawo ni baba yin o se ma tako hijab walali oju bibo ni oju bibo yen ni wa nda wahala le ti won so yi pe won ni ka won mo mo lo hijab oju bibo ni o lo nda wahala le o iya to si fireti re sodo omo re gege bi asa yoruba pe mo ran lo le eko bi n ba dagba yo ma fun mi ni nkan je ti won wa ni ko ma sise kini iya yen ti mo pe won o jiya to mo ba dagba afanu olohun iyen lo nle awon iya ni lere ijabu ewe ni kobu ni ke se ijabu sympathy loruko ijabu ya fi ni support lodo awon eyan lori awon iya ni awa understand iyen dada olohun ko la wa nbe omo yen won tu yen na ta ba tun wa wo eleyi Aisha radiyallahu ta'ala anha una wa so yi pe anna fatatan o lodo mo birin kan dakholati aliha o wole to hun faqalat lo ba so yi pe inna habi zawajani min ibn akhi yarfa bi khasisatu baba mi fi mi loko hun eyan re kan lati fi gbon ise ara re nu wa ana kari ya ko si temi lorun ba mi lara mu ele mo yi pe bo se wa ninu gbanjani nbe ni liki ase latoju aye awon sahaba lenikan na ti nfo mo re folowo tori ati fi gbon senu o aba nabi faqalati o asalaye fa Aisha Aisha wa ni ijlisi hatta yati nabi ja joko je ka nabi fi de e fi mo pa awon eni yi won ni dajo la iran nabi oni fa akhbartuhu mo wa fun annabi niro tabi ka so pe fa akhbaratu ama ni fun annabi ni niro ngba ta annabi de fa arsala ila habiya fadaahu annabi wa ranse lo baba re pe kan lo pe wa ngba ti baba re wa de annabi wa baba re wi e se to ntu la se omo re o so annabi wa ni fa ja'ala al amru alai ilaiha wa fi ase so mo lenu ki wa lo se bayi faqalat ya rasulullah o mo wa ni ro jise olohun qad ajastu ma sana'a habi mutifaraman baba mi se walakin amau aradtu an u'allima an-nisaha mo kon fe je kawon obirin me ni anna ulaysa lil abai min al amri shay'un bi ashe fe lagbaja o si lodo baba re inti mo kon fe kaye mo nu ama motifa omo yen o doju ti obi e bi iru awon eleyi ti won doju ti iya won ati baba won won wa gbe baba won saye won si ba ebi je won gbagbe pe court urahimin la yadkhulul janna anabi ni beyan ba ba ebi je ko ni wal janna awon eyan ni won na won ina shock awon ara pa loju won bi won se ni won na awon to ni a mo ri apa kan lawon mo toju won dan e wo musiba ta ko wonu aye loruko esin olohun o si fara mo be omo kan lo pon baba re leyi awon mo kan ni won yeye baba won yi lawon kan lawon fe ba won ran won obi won lewon awon o pada wa se baba ati ya won eleyi lo sele loju aya na Muhammad e wa ji awo bawo ni won se fe iya wa Aisha bo yo bala na mu ta si mo wi pe annabi ti wa o se se kini o oni seru re won hun mo ni so pe won bi annabi le re wi pe nigba ta annabi so pe la tun ka hu le bikiru hatta tustazan e gbodo fe omoge afi te ba gba iyanda lodo re to faramo won a bere pe kayfa idhinuha bawo ni o se faramo anabi ni iza sakatat o ba da keti o wi nkankan o fara manu ninu psychology ta nabi bi gba ti e ti ri bi gba ti sin ti wa ri
la wa fi george tawon ma ti sin ma dake ola ta aisha won wa la aisha so wi pe ona ti won gba fe mi re oni fa atatni umuruman ya umuruman wa ba mi ya re ni won pe ba ni oni wa ana ala harjuha mo wa lori janglova asi won tun ni janglova la ya nabi o nsere lori nkan sere oni wa ma'i sawahibi awon ore mi si nbe pelu mi omo yen mo po ohun lore oni fasara khatibi o wa jagbe mo mi bo jagbe mo mi fa ataitu ha mo wa lo ba wa ma adri ma turidu bi mi o mo nti won gba lero ele mo yi pe without notice of Aisha mi o mo nti won gba lero pelu mi wa akhadhat bi yadi o wa mu owo mi dani in wa nfa mi fa awqafani ala albabi nigba ti won wa mu denu ona bi ti won mu lo lo mo wa to mo lo ba ni ah o se wa nu hadith nu fa qultu mu wa npari wo pe la ilaha illa allah e won ta nabi wi e won ti won lo mo nigba fa awqafani ala albabi nigba ti won mu mi denu ona fakultu lemi na wa npari pe hatta za'aba nafsi iti ti ohun fi jalo fun mi ohun mi ha eyin o le gbohun mi mo o se wa nu hadith na nu oni fa adkhalatni baytan wa mu mi wole nu le kan fa idha niswatun min al ansar lawon obirin madina nbembe hadith ni fi kanle hadith tawi o nbe ninu sahihul bukhari kana ti won ti joye wa wi pe agbodo ri yonu omo obirin ko dake eyi o dake o npariwo won tun so bo se pariwo ti pe nbe nu hadith wallahi alazim nbe nbe wa qala ta'ala e wa gbo n tolorun wa wi o olo ni wala ta'zimu uqdatan nikah e gbodo ta koko gbeyawo ata yablu gal kitabu ajala afi tasiko gbeyawo ba to aya yi lo to ibi tolorun ba gba lero si oto ni amo tolorun ba ti gba nkan lero si nkan atun ma sise pelu gbogbo bi tolorun ni ba lo lo to oro obirin to nsopo lo nwi ama aya yi na se pe la ta'zimu uqdatan nikah e mo ta koko to pe te ba tete na yo wa ni o lo lo yo tu wa lo mu eyi to ba fe soro bi aridi o le ni o tu wa lo mu aya nikah in wa fi aya opo in wa fi seri wa aya nikah to wa tu ma se bi aridi oni wa alamu kesi lo mo yi pe anallahu ya'lamu ma fi anfusikum Olorun ba mo nti nbe ninu emi yin. Fadaru ke dakun ke sora yin. Lati mo koja ala. Lai nse pasiko ni to. Wa alamu anna Allaha ghafurun halim. Ke si mo Olorun ba to da yin o. Oba laanu ni o asi ma forijiyan. E je ka tun wa pada pe aqiqatu sinna Aisha. Ojulowo ojo ori Aisha gan. Kini? بالرجوع الى امهات الكتب اجي كالو سينو اوان اوي من كتب السيره والتاريخ نينو اوان اوي او جي اوي تان اتاوان اوي سيره لا بيري بي سيرو اعلام النبلاء سيره اوان افا سنه ني بي تاريخ الطبري اجا غو طبري سيره افا وا طبري ني وني سيره تاريخ بي كالو كا تاريخ دمشق تابا لو كا تاريخ بغداد tabaloka albidaya wa nihaya wal isaba fi tamyiz as-sahaba li ibn hajar al-asqalani tabawu awon tirata kale yi awon afa yi kullu wa tattafiki ala anna al-farq az-zamani bayna aisha radiyallahu anha wa asma ukhtuha hiya 10 sanawat gbogbo won ni won gba yi pe inti asma wu fi dagbaju aisha aburo re lo odun mewa ni
wa hadhihi al masadir ilayna fi hawa wa aqidu anna asmaha wulidat qabla al ijra yen inti mo fe lo nbe ni pe won ti bi asma u yi saaju ijira tan nabi lo se ni madina ni odun meta din ni ogbon 27 years saaju kan nabi to se ijira ni won ti bi asma u yen yen ni pe takunu aisha yen ni pe aisha wulidat qabla al ijra won ti bi ohun na saaju kan to se ijira ni 17 years leyi to ntumo si pe eyi ta so pe 604 ni won bi ta ba ni ka ma wo ojo ri ni yen ni pe qabla al bi'tha awon kan ni odun merin kan nabi o to di anabi olohun nigba ta awon kan duro lori pe odun mefa kan nabi to di anabi olohun wa hadha ma yu'aqiduhu kitabu tarikh eleyi ni intitira tan tokasi lawon je pe tarikhul umam wal mamalik li tabari tabaka tarikhul umam wal mamalik to je tafawa tabari afawa so fun wa pe in yaqul anna banati abubakr al arba'a awon ayawo abubakar ni o iro ti won pa ni pe min zawjatayn al ithnatayn wa la ra obirin meji ni won ti jade on ma fe gba be wole fun wa a wa joye won pe kulluhun waladna fil jahiliya gbogbo omo ta Abubakar bi o ti bi won lasiko aimo kan o ti gba islam to ti bi won e tun gbo eleyi o awon omo Abubakar radiyallahu ta'ala anhu olon ba wa ke o ti bi gbogbo omo re saaju ko to gba islam ko to gba islam lo ti bi won so e je ka wa wo eleyi ninu eri ta fi le mo wi pe o ti bi awon menni ti waju ko to gba islam e je ka wo ninu sahih bukhari na lati re ri e ninu eri kan lodo afa wa dabi o ni wulidat aisha fil jahiliya won ti bi ya wa aisha afa wa to ba ri so be bi won ti bi aisha kan nabi to di anabi olohun afa wa dabi na joya pe won ti bi aisha kan nabi to se gini o ko to da nabi olohun wa dalilu hadha hadith eri to le juwe fun wa be na hadith ti mo fe kai min sahihul bukhari ninu sahihul bukhari na tun ni o hadith aisha hadithu ya wa aisha radiyallahu ta'ala anha egbo hadisi hadisi ni lam aqal abawayya illa wa huma yadinani ad-din lam aqal abawayya illa wa huma yadinani ad-din wa lam yamru alayna yawmun illa wa yatina bihi rasulullah طرف النهار بكرة وعشية فلما ابتلى المسلمون خرج ابو بكر مهاجرا قبل الحبشة اتو بو حديث ولي بو سي وانو صحيح البخاري عائشة وعدان ويبي لم اقل ابوايا مي او شالاي بونجو ما وان يا مي اتي بابا مي الا وهما يدينان الدين بكي شي مو بونجو ما وان لوري اسلام اسلام ولم يمر علينا يوم اجو كوسي ني لولايه الا ياتينا فيه رسول الله افي كو جيشه اولون وبا والي وا طرف النهار يو والا ميجي يو والا رو مسن يو سي تو وا ني روله وني فلام مبتل المسلمون نيغاتي وان وا كودا مو با وان مسلمي بوبوجو Faraja Abu Bakr muhajiran kibala al-Abasha. La Abu Bakr wa shayjira lo Abasha. Wal ijratu ila al-Abasha. Ijira Abasha yi odun karun ta nabi da nabi Olorun ni o. Aisha o si moyan lowo ngba na. To ba ja si pe odun ti won so ninu imo Sahih Bukhari pe won bi lodun kerin ta nabi di anabi Olorun. Ikoko ni wa n soro yen bi la ma aqalu abawaya mi o gbojumu awon obi mi
illa wa huma yadinani dina bi ki se pe mo gboju mo won pelu esin wala miyati ojo kan o si ni wa lam yamru alayna yawmun ojo kan o ni waye laye illa yatina fi rasulullah aya fi kan nabi mo wale wa bukuratan wa ashiya yo wala ro yo wala le lam abdulal muslimun oro taisha nso yi odun keta ta nabi da nabi olorun ni o ni wala yo ni wala tin wi yo o si lo soju ohun ohun gboju mo iye fi han yi pe lasiko ta Aisha n soro yi Aisha ti wa ni bi omo odun mewa ngba na lam aqalu abawaya mi o gboju mo won ti won bi mi mejeji illa wa huma yadinani dina mo gboju mo won pe won sesin ni walam yamru alayna yawmun ojo kan o ni lo laye illa yatina fihi rasulullah ori pa nabi o ni bi kan tin lo njo na ko ja ali abubakar oni yo wa laaro yo tun wa lale oni la mabtulal muslimun nigbati wa la po ti won fi aje awon muslimi e wo gbati won fi aje awon muslimi oni un lo bi ti abubakar kharaja abubakar muajiran kibala al abasha lo bi ki won lo abasha ijira ila al abasha yi umar fun rare o ti gba islam o nigbati Aisha nso yi o eleyi nje odun karun ta nabi da nabi olorun won si ni won bi Aisha lodun kerin ta nabi da nabi olorun o si lo n gbon nigba na tomo ti mumu won so pe ti fula o wa akhraj al bukhari imam bukhari tu muhadisu mi wa ta fi mo wi pe ojo ori Aisha o se dede pelu ti won wi fun wa ni ibabi qawlihi ta'ala nigba ta Aisha nsoro ninu oro olon tolon so fun wa yi pe ninu suratul qamar oni bali sa'a maw'iduhum wa sa'adha wa amar nigba ti Aisha fe dasi oro yi Aisha radiyallahu ta'ala anha oni laqad unzilati ala muhammad bi makkah aya yi so kale fun muhammad ni makkah wa inni jariyatun al'abu nijona emi na ti wa lomo to nsere kaakiri o ma gba ti aya yen so kale jariya al'ab chama yi pe omo akoko so ni o ma sere kaakiri o be si ni wal ma'lum bila khilafi eyi to gbajumo ti o ni tako ni pe suratul qamari o so kale leyin odun kerin ta nabi da nabi olorun odun kerin ti won tun ni won bi Aisha ni o tun so eleyi na pelu amo daju oni kuntun jariyatan al'ab mo ti domo obirin ti mo nsere kaakiri ikoko ni lodun kerin odun yi ni won si ni won bi o si n soro odun ni o tun soro odun karun pe o da ohun loju to ohun ri iyen fi yan pe oro ti n so yi nigba na o ti wa lomo odun mesan 4 plus ever e wa nu ni iyen tu wa nbe so tori pe 614 lawon ni won bi won si bi ni 606 jaha fi alhadith alladhi dhukira fi sinna aisha tabatu wonu hadith yi mi o ti fe lo ibe yen mo fe so awon alebu tawon afa fi kan hadith oni ni nam afa ibn kathir rahimahullah ta'ala won soro afa wa kan ninu tira won ti won pe ni afa wa yi won pe won ni ibn ishaq dara awon afa gba sunna ni won la afa wa yi qad sarada ibn ishaq asmaha man aslama qadiman min as-sahaba afa wa yi daruko awon ti won koko gba islam ninu awon ti won sunna nabi ti won je sahaba olorun ba wa ke won umma wa ni leyin awon ni aslama abu ubaida gba islam wa abu salma wal arqam bin al arqam wa uthman bin mas'un wa ubaida bin al aris wa sa'id bin zaid wa muratuhu fatima bintu Al-Khattab wa Asma binti Abi Bikr wa Aisha binti Abi Bikr wa hiya saghira
Olaisha pe lawon ti won kokko gba Islam ngba na o ti ejo mo e wa gbo oni summa amara Allah ba'da thalath leyin odun keta ta nabi wada nabi Olorun awon eleyi ta ka yi ti gba Islam la to pa nabi la se pe o ya pariwo sita if was da bi ma tu mo leyi to fi pe Aisha na ti gba Islam ngba na gbe akole Ibn Ishaq tafa Ibn Kathir awon na menu ba eja tun ye ka tun gbe yen na wo to ko lo go da fun o salekun daada fun wa ta ba wo hadithi ari pe kini to kolu ya hal hadithu alladhi dhukira fi sirna aisha hadithi ti won ti daruko aisha yi o wa lona ma un ene kan pe ri na ni gbogbo ona mararun ni a link re mo ene kan pere o ma tu so wa da lai mo kan a wa fagbara kakare ni meji a ri eni meji anabi o si so fun wa pe baba yi lo fe Aisha debi pe a wa so pa nabi lo wi tori pe asiko ti won wi ni Aisha o le da mo afi ti won ba patan re fun ono akoko re adathani farwa ibn al-maghara adathana ali ibn mas'ar an isham an abi ono akonu afa isham yin na lo gbo lenu baba re tori pe won lo tori pe isham ni an abi yen urwatu ibn zubair ni tori pe won je family pelu Aisha won gba po un nikan na lo le roro re so ona okonu ni ona ile keji adasanu adasari ubayd ibnu isma'il hadathana abu usama an isham an abi lodo baba re kan yen na isham kan yen na ni ona ile keta adasani ma'ala ibn asad adasana wahib an isham ibn urwa an aisha Urwa yen Isham bunu Urwa yen ni an Aisha Ona ile kerin adathana Muhammad ibn Yusuf yen ni pe hadathana Sufyan an Isham an Abi an Aisha Isham kan yen na ohun na tun ni eko selomi Ona ile karun adathana Habsa bunu Uqba adathana Sufyan an Isham bunu Urwa an Urwa Isham kan yen na tun ni wa la ma fa ala disi wa so npare ola bun hajar fi adizari ira kan be tan pe ni adizari wa ta'dib won de so no pe nu ta'dib na ola abdurrahman ibn yusuf afa wa abdurrahman no yusuf so fun wa bun kharash won kana malik la yardo imamu malik yo fara ma gbigbo adisi lenu isham malik si ba Isham igbo hadisi re la yarudo unfaraba oni balagani anna malikan mo gbo o deti igbo mi pe anna malikan noqama alayhi hadithu umma ba wi lori hadisu ni li ali al-iraqi ni tori podo awon ara iraqi lo ti mu hadisi yen wa e shodo awon ara medina nibi ta Aisha gbe woni qadama al-kufa 3 marrat e meta la fa isherin ajo lo kufa kana yaqul nigba ti o de nigba akoko oni adathani abi sami'tu aisha wa qadama thaniya nigba to lo le keji oni yaqulu akhbarani abi an aisha nigba le keta oni yaqulu abi an aisha lodo awon afa aladifi awon o si faramo ki nkan yen mo yi pada be won gba pe ah o ti di tirobu wa ni qala al imam malik man malik wa ni inna haditha isham la yuqbal hadithu isham yi o se gba wole tori pe kini fal hadithu lam yarwi rawi wahid min al madina are ni kan lu madina o gba hadithu ta so pe omo madina ni oni bal kulluhum iraqiyun gbogbo awon ti won soro yi
ara Iraq ni won Iraq yuna ni won eleyina al muata il imam maliki wa huwa alladhi ra'a wa sami'a ishama ounri ishamu soju o si gboro lenu re o si da oro re nu ipe ara ara o ishamu e se nta gboro se kini o ta gboro gba oro lenu re awon ti won wa de leyin ti e ti won ri pe ohun o gba awon wa gba wa amon kolon ba wa salekun daada fun won gbogbo ti won se ni na igbiyanju ti won ni igbiyanju ti wa na la wa na se olorun ko pin wa lere daada inta sha fe lo nbe ni wipe Abubakar radiyallahu ta'ala anhu o ti bi Aisha ko tun gba Islam awon afa afe se re rinle o wa ja si pe odun kefa kan to se ka nabi to da nabi ni o iba ajo odun keyin ni o o sha ja si pe o ti bi odun kini o won to gba Islam e tun wa wo eleyi so yaqulu dhahabi rahimahullahu ta'ala Aisha mimma wulida fil Islam in ibita ti ri adawo nu Aisha yi o o wa ninu awon ti won bi sinu Islam o wa yi asgaru min Fatima bi 8 sinina o si kere sa Aisha lomo odun mejo pe Fatima fi odun mejo o fi dagba ju lo le ti won yi so pe Fatima fi odun marun ju lo won wa la nabi wa lomo odun 35 nigba to bi Fatima ti o si ri be ori pe de titi daru e wa je ka gbo oro ta Aisha so oro yen ta ko oro ta fa wi pe lam aqal abawaya illa wa huma yadinani dina mi o gbonju mo awon to bi mi bi ki se pe mo gbonju mo won pelu esin wala mi yamur alaina yawmun ojo kan o ni mo laye afi ka nabi wale wa laarin igba to nso ni odun keta ta nabi da nabi olohun sodun ken le to fi han pe won ti bi ta nabi o to di anabi olohun le to fi han yi pe 606 ti won bi ni 604 ti won bi un nigba ti won fi se ijira ohun na ti wa lomo 17 years bata nabi o fi mu niyawo o ti di omo 19 years odun meji leyin ijira o si fese rin leju ori pe awoko ni pe gbogbo isabu ti bi yen ni o wole ta ba so yi pe won bi lodun kerin ta nabi da nabi olohun won wa ba soro lomo odun mefa won gbe mi ni yawo lomo odun mesan medina o si ti wa lomo odun mesan kan to ku o maka ori pe o ti di omo odun mesan loju aye khadija funra re o ti di omo odun mefa won si ni won fe loyin odun meta omo odun mefa si na fe iyen kokko ti kokko ni aye ninu ko lo ndakun o je ko ka ni agboye re bayi lo o si ju anu wa o si ran wa lo itawi oluwa lo ndakun mo se ni awi mo mo si se ni agbomo to ba ti wi ni won yi na oro ndakun ju oye wa daada ba ti wi lo to ko si n to buru ninu kenikan na tako iwo na ba ni ronu titi e na iwo na fe mu jade ko si life nbe awon afa wa ni josi won a mo ni ronu ototo won so pe imam maliki n bayi la won duro si imam shafi'i won si tori e bura won won si yeye ara won e si mo ri ka nbe ko da te ba n ka tafsiri won la fa lagbaja o tu bayi afa atamedu o tu bayi afa la kasegbe o tu bayi won si ni bura won ti won te nikan ba wa so pe bayi ni ronu temi ti mo ri bayi ni ronu ti won na to ri ki lo le bi wahala nbe so awa shadua funra wa olorun dakun siju anu wa so professor wa adegun alaba di christ olorun dakun je egun lemi ke la lafia awa na je kemi ti wa gun e je ka wa na share olorun ko jo siju anu wa gbo awon ti won wa lori eto ti won wo olorun ba wa sire ara fun won apara si bu apara si gba olorun dakun ma jo wole to won afa wa kan abdul hakim lati boya london ni abi us o mo nsa ba pe mi dada ti program ba ti nsumo bayi ati ngba mi won a fe ki mi pe se won da mi laamu se won pe e won pe oluwa olorun dakun ba mi siju anu wo won pelu gbogbo awon ti won se daada si wa lato kedile ti won ki je ka sinmi latara pe won fe gba wa niyanju won fe bere bere baba wa degbite lo sogun ba wa siju anu wo won ba
ba wa sale kun alaafia fun baba wa engineer olonda kun ba wa siju anu wa won na ba wa se daada fun baba daada ni baba na ti won ba ti fe pe njo mi bayi a ti mo pe to oro wa ka ti kan lele ko si kanju kanju eh olonda kun mo jo da mu lai lai tori pe mo ran ti wi pe odun ta lo mo ka taade leru olohun kan mi se pe ya enikan ran enikan ni mo ka ni pe ota eni ni oni pada lowo mo enikan ra laptop fe enikan e wa wo ise olohun gba ti o fi dodun kan e wa wo gbo epe teni na ise eni yen se pe to pe tori pe enikan ran yan lo mo ka eni yen se rere o si se pe fun Allah enikan ra laptop o ra ipad fe enikan o ma fi se wa si o si se pe fun o lawon eniyan ota won o tun ni lowo mo nigba yen aye won awon eniyan nisin won lowo si ada won si ni problem olohun o si ni jo ni lai laiye olohun ba wa la pe daada ni won se won ni wale gbo awon ti won wo eto yin na won ni wale gbo awon ti won ran eto yin lowo na won ni wale risalatan aq olohun ma jo daru olohun jo mo lo you see project ti n benle owo olohun nikan lo ba to le ka owo eda o le ka loju emi yin olohun da kun ba wa jo sese loju emi ti wa na olohun je o sese la la ilaha illallah gbo ita wa na ni la ni olohun da kun ba wa gba wole ko si jo sese lola ti to bi lodo olohun gbogbo ẹni ẹrú ọlọ́run kan náà ló sì dámọ̀ràn ajíǹgbà náà ọlọ́run ò sì padà gbà fún ẹrú náà ọlọ́mọjẹ awa tí ó mọ́sìjì ó dààmú o mọ́jì orí wàhálà ọlọ́run bá wa fún ní ìgbà tó dáa gbogbo àwọn èèyàn wa tí wọ́n wà nílùú òyìnbó ní ṣáínà káàkiri nǹkan náà fẹ́ tọ́ọ̀fù díẹ̀ báyìí ọlọ́run bá wa jẹ́ ká yí rọ̀ wọ́n lọ́rùn má ni wọ́n lára wọ́n sì dà wọ́n láàmú bá wa ṣíjú àánú wọn gbogbo ohun tí wọ́n fi ilẹ̀ ńlé ọlọ́run dákun jọ wọn bá pẹ̀lú dáadáa bákan náà ọmọ ìyá mi kan tàwọ́fíkà ọlọ́run bá mi ṣíjú àánú wò bá mi ṣe dáadáa fún kárí gbogbo àwọn èèyàn wa náà lókèrè ń bẹ ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn wọn kò lóko wọlé hádà ìsàfùlẹ̀ àlìwàlákùn assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. wa alaykum salaam wa rahmatulahi wa barakatuh. alhamdulilayi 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 rabi alamin. aki afa wa albarak ọmọ lọ sayid ajayi ọlọkọ jaari wọn pẹ ìmọ náà ló máa jòjòba láéláé àti wọn gan gan gidi báyìí kì í wọn ṣàbà kì í jù bẹẹ lọ now nisin a ṣi àwọn phone lines wa lẹ so a gbé nọmba fún wa àti ọ síbẹ ẹ bá fẹ pọn ó ń ṣe nisin o lẹyìn ètò lẹyìn èní ẹ bá ti kúrò lórí afẹfẹ ẹ lè pọn sórí 09030-94-999-4-1234 lẹ́yìn ètò ní o kò ń ṣe sí o wọ́n ti offline lè pọ̀ wọ́n gbà yẹn wọ́n náà lọ́wọ́ pèsè ilé lẹ́yìn fún àwọn àtàṣe ń jẹ́ àwọn àkọ́kọ́ tó mọ́ láwọn ní commerce rẹpẹtẹ both on Facebook and YouTube láwà tó gba àtàwọn lórí YouTube yẹn ẹ jẹ́ àlọ́ subscribe sórí channel yẹn ká tẹ red button tó máa wà bẹ́ẹ̀ subscribe ká tẹ notification gbogbo àwọn àti ń wá live a máa rí wa báyìí ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ nìyẹn láti jọ tuesday 9 till ìgbà tó lọ́ba tó wálẹ̀ wednesday ọ̀la náà program wà ìjọ sáré mọ́ ìjáde náà program náà wà láti 9 alẹ́ tí a la ọlọ́run máa ṣe àgbàdo ẹ̀rìn kankan wa tó bá tọ́wọ́ pèsè lálẹ́ yìí tọ́wọ́ pèsè náà tá a ti ń pèsè náà ni mo lọ́wọ́ lórí screen wa yẹn 234-80-28-000-999 nọmba ẹlẹ́ẹ̀kejì +234-80-340-61900 +234-80-340-61900 ẹ wá gbọ́ o kò sí èpè ń bí o kò dẹ̀ sí èébú wá fẹ́ sọ̀rọ̀ wọ́n kò fẹ́ bú yàn kò gbọ́dọ̀ dárúkọ ń tọ̀ dẹ̀ gbọ́dọ̀ bú o ò lè bú o sì lè dárúkọ ẹ méjèèjì náà ni nígbà ni ẹ ìṣàdàpọ̀ ẹ kò sí èébú sọ̀rọ̀ ẹ freely o lè rifa o má dárúkọ anybody má dẹ̀ bú má dẹ̀ ṣe pé kò sí lórí ètò mo sọ wípé ẹgbẹ́ má sọ kíní kan fún wa nígbà tó ẹ gbé ìdáyé láti àdúgbò fọlọ́hún adúpẹ́ fọlọ́hún yorùbá ní òkè àbí wọn sọ lọ́wọ́ fún ní gbé ọlọ́mọ àyàbá jẹ́kọ̀ọ́ yín gòkè ẹ̀rí studio wa ní ìsìn ṣe rí pé number one on social media ni
won yin so number 1 mi ti ri mi o mi re a re fombu olodun lo se be idai last year ko ri bayi gba ta we pe yen lo a re se lo si ni o ai du o ai du rara god dey let you say ari boti e won se le o o se le o alhamdulillah now e je wa ko wole olodun wa ti a ta ran wa lowo lori e olodun ni je e wale lo go olodun ni je olodun ni je wale olodun ni je wale olodun ni je wale la haula la quwata pelu go olodun I man TV station ba no se ma mo pe yes doju e bayi ife ma sawo lo gbo ro yi ta lenu e now we see me like olodun ame hello wa le usan tun ta lan go lati bo Ibrahim Basti apata ni bado okay now we see me like كي أفاو عشيك على الفارة في جزاكم الله خيرا وياكم وين تبقى بو يوري في وين نوتو دانوني كما إنيا نبي ومسا وسلم تيارا ليري وسي تي في بوينيكو ندري بوينيكو كومبي أتي نبي أفشي أفو مو في نبي وكيشي نتيشي تيروريس Oui, c'est une culture. Mais ma son nom, c'est là que nous avons chez nous, nous avons les first human rights activists. So tu as une qui fait un peu de temps, nous avons fait la carrière de la communauté, nous avons fait un peu de temps, nous avons fait un peu de temps, nous avons fait un bodo babe ben bawo la ti wa bodo babe o na ni gugu awon ale mo yi a wa ti ri awon afati ba ti won ti yo wa ko ni boju boju yi pelu pe won wi won le mo pelu pe kola rasulullahi na ni lam kola sha no wa ninu gugu awon kola rasulullahi yi tori won lo fa fitina bi wa yi ta wa yi ni e ka le go wa si laarin 30 minutes ni program mi Aniri oro ana oro lo nkan kan be won ni ku ti aya lu Quran kan kan Allah ina la ma gbo Olorun ko shanu wa kula wa Olorun je ki salamu Islam Olorun jo se mo wa lara ninu aye amen aya lafia ninu bita ye wa afa wa adigun wa ko bi te ni lo lafia Olorun wa ba sha lafia amen lafia ninu abuyi mo bita ye ninu isin ati afa to se ba o to yo fun ofin pe anobi fe Aisha ni omo kiri opolu eh so Olorun ayo gbo wa ko ninu wa le mo ani jere ti won wala buru ani se won amen assalamu alaikum azanza kitabun khairan now hello ya alon gbo lati bo assalamu alaikum wa alaikum assalam tulai talon gbo lati bo Okay, mila. Alhamdulillah. Lati ma fi ba ni anedije lam so edeku ni mo yi olorun ama ku amen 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 ama pa jami na lore mi o amen amen ko ba tore mi o amen olorun ba lore mi amen ani diru yin pupo Kọlọ ma fun yin se mo ni. Amen. Da pa fun. E seun. Hello, assalamu alaikum. Ti lori awon ti aye. Mo ye ma te aye mo ko si ye ma da. Aye a ri yin pe to ye to ko wa educated ni. Hello. Olorun. Hello.
Hello. Hello. Hello. Hello. Hello. Hello. Hello. Hello. Hello. Hello. Hello. Hello. Hello. Hello. Hello. Hello. Hello. Hello. Hello. Okay, we need to repair network. I'm okay. I graduate to you that alone. You carry it. I mean, Oh, be there, I love it. Hello, did you have a job? I want to see a woman, Kaye, and up. I want to turn to pretty bad town with you. If you go to the top, if you want Oh, Lori, ba, ama, wanti de la kaye wani. Allah. Mbi ta wan sala fo sale, ita ba ti de oro mo, ta mo ko je. Be te ba si wo awon afa wa yi, awon na ma nsa ba salaye nkan mi. Be ni wallahi. Wo afa wa ibn Hajar al-Asqalani. Awon ni won se seri wo so Sahih al-Bukhari. Ama won go fara mo hadisu yen. Àwọn gan gbà wí pé wọ́n ti bí Aisha ṣáájú ká nẹ́bí tó di ànẹ́bí Ọlọ́run àwọn dẹ̀ ni wọ́n ṣe ṣẹ́ríhù Sahih al-Bukhari. Wọ́n sì ní sọpá fáyẹn tó wí ò dá yóò wí ti ẹ̀ àwọn náà ó sì wí ti wọn àwa nísìnyí àwọn gbọ́dọ̀ wí nǹkan kan. Hello. Hello. Ekale. Eko reti. Awa ni esa. Awa ni kou. Along by brother. Eba in ki alumbara. Oka di mala gani ye. Adi mala ni ye. Aha. Muzibu yi. Ya ou mine walo di program la le yemo. O this is the first time. To mine ma join wala ti Togo. O no mbadu program ye gen. Allah Akbar. Allah Akbar. Allah jale fisat. Alhamdulillah. Alhamdulillah. Along by Bada, Inshallah. Okay, my child, my brother, along the island, my brother, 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 my Alhamdulillah. Hello. Yeah, this is what we need. In content, we need no Islam. We need knowledge. We come and shape for any. Because you come and go, you come in. Aja come and go, you come leure. So these people, a rumba me from future Islam ni le Yoruba. Because the way toshi mislead that one you like me now. Christian in background me, you understand. So I came into Islam. When I came into Islam, I found it is a very as a peaceful and respectful religion. Of course. Yeah, but now, what can one surprise me? The way she wants to mislead that when you uboro to balaki ba be mo uboro kuneki ye mo uboro she kini ko to endoju omo ko awon obi won. Hi. Kini no umba mloko je any time to match come online to match the one kini ye umba mloko je gon. What?
bo ingo ti wa je ko du mi ni pe mo ri pe most awon ti won wa ni line yi opolopo won mo kan lo so they are just to most awon to ma se won ma se to their own self interest. Exactly. Nkan to ma se niyan nkan to pe won o ni kan ti ikonu won nijo ni ora pe nikan so pe eh baba ikon wo na abi kini kon wo lo o ya ti declare pe baba to won ni wo na o abi o Baba, awon eyan kun south to omo kan to je islam to pe ke to ri mosala si nbe ani e fe ki run e damu pe fe ri mosala si ki run be go there lo preach fun won e lo si wa si fun won to gba islam just like bi baba wa jabe adegun a se se yusuf ati one man yusuf wetin wetin down no se man se you convert a christian you convert a non muslim to muslim nkan ta need ni e e se pe eyan to ti wa loju ona tele to ri pe e ni won lo ti se fun ja si se et tu vas bien sinon parouer et on tourne on fait on nous dit on est comme on ouvre ça on est tombé là on tombe chez quoi on voit ils ont notre demi so they are making it confusing honestly so I just pray that they could learn as they come get around back so they should just leave Islam as one come as split it so yeah so on va faire inshallah now hello. Hello. Now. Assalamu alaikum wa rahmatullah. Wa alaikum wa rahmatullah. Talum Razibo. Ah, Dr. Sulaimon Umikudanyo. That's Houston, Texas. Now. Moki awan fa wa Adamullahu ayatu. Amen. Allah wa goje pefun wa. Amen. Ah. Awan bako bi research yi. Abi o. So, alhamdulillah ala kulli hal. Ninu oro tawon afa wa so eri na ninu aya kan ninu suratul nisa na olohun ba ni waftalul yatama hatta idha balagun nika ibnu kesi imam suyuti ninu duru mansur won gbe jade fun wa wi pe ojo ori kan so nbi won ni 15 Allah 15 years Allah ba ni ki a dan awon mo orukan wo abi ni won fi balaga di eni ti o gbe yawo so odun mefa ni o si fi ye wa pe biological age yi o 15 years ni Allah idi abajo kana bi fi ko fun seven abas ni ti ba si pe ko le ko pa nu ogun tori ko jo mo 14 years o se wa je pe anabi to pe suna duro to mu oro olorun duro ni ku wa ni ko mo yo wa pe omo se ti o balaga emi o mo bi ta won awon eyan wa tan gbe laka ise lori oro bukari ise lai wa ri yu ni tahzib afa mi agba mo ri awon oro kan ti mo fe ki e ba ni se eba ni tenasi lori oro isham ibn urwa arika wi pe anas ibn malik oni ngba ti isham de ilu ira oni opolopo oro re ko se gba wole Allah abi ri nkan ninu nto wa ni tasibu tasibu won tun so wi pe koda gan oni awon igbagbe won ni yankusu fi ninu ti hibzi pe o ni a didiku tori pe agbalagba ara ti de igba to pada dagba awon problematic awon oro ma ta a ma ri isham ibn urwa mije ni pari oro suratul qamar ni pa to so kale aisha radhiyallahu anha ninu kitabu ninu bukhari na ni o kitabu tafsir o ni jari ya lo mu o ni sise lori papa o si se lori o se re lori bi o wa na ti
awon aya bawo ni ta ba pe obirin ni jaria se omoju mefa na npe ni jaria ya to ti yen an ta se ranti ninu neurology an pe yen ni explosive an pe yen ni explicit memory omo to le ni explicit memory age explicit memory between the age of 6 and 9 years of age won si ni makia ni aya yi odun parun jiri lo sokale omo to pe e ni jaria yen 6 plus 5 about 11 years 11 yen emi o mo nkan tawon afa wa en wa lori pe e ti afa pa na bi lo mo 6 years age en be nu ase lo nse la alhamdulillah isa mo ja bo ko ku fari na ni assalamu alaikum السلام عليكم اي حديث بعد الله وياتي منه السلام عليكم شيخ ادوبه لدو يي الحمد لله انت هنا سو يي اوانا تي شالايه انه واسي بوكان يبي انت ما با يان نجه ني يي بي اما واري ني كان تو لي لو سنن يي اوپو واي نا تان سورو ينا لا لومو ادو مفا ابي كون دا في لو لي اوكو امو غو امو يوا وان في لو انفيستي وان سي في غبا ديجري وان سو ماستر او سي تو شي سنن يي اي امبو تو اولون كو سي جو انو وا فورا وا لو اي او في بايو مولا ماجي او في كو ماسي وان باجي وا فا واو افا وا كيجي الحمدلله ا الاجي ادغوا تو ان باجي يو اولون با يو ما سوبو Amen. Ma ko TV ku na ko je ko ma je Muslim ma ko video mi ma ko ti any video to ba tori eto ijade e ma ko ti e o pe la to ke to ba de lo gbe lu didi irun bi ati lo 2 hours la le presently wa play go 2 hours yen tan ko si wahala ma so lori en gba yen pe to ko ti fun ara wa ta ba ju ta o le lo o ma lo course video mi o e ko mo tenu won o so rere o baba laja ti buru gan si o so ye eh eh e ma ko video wa o ma ko se rara le fu mo gba laye ko fi wala awon sahaba lo fa jajo o eh eh no a fo ma se la fu wa mi o ko mi se ba gbe baba laja o le mi ko ma laja ma fa ja sile ma jo le ju a ma train na ja good dog eh eh ama mamun e ba se were o ya buje ile hello hello wa now ma pelu hello alo zo lati bo salam alekum okay wa alekum salam hello sir am going now don soro tawfik don soro mi ma n pe yin bi man mo fort gba mi la le ba da eh gege bi mo yi so tele ba se se mo ofi Christian ni o. Eni? E Christian ni. Rara. Okay, okay, Christian. Okay, okay. Right. Nipa kini kini age ya Isha ti en tru tru ti gba ti on chomo do mefa. Kini age ya Isha nipa ti anobi fe. Se e wo lecture e don ya se join. Mo wo lecture. Ah. E de ti bo wa ton so age e. Okay. Oh, that's it. So, hello, that's it, bere. Okay. So, gbogbo iti gbogbo iti awon sai modle suno abuda wu ti so iti e do ni. Ani so ku so ni about the proof e wrong now. Hello, lai, e wo ni je lati bere wo. E ba be lati bere. Hello wo. Hello, e ma ja para seyin jare. Now, ta lo npe lati bo? Bayo lo nsoro lati Ibadan. Now, now. Ah, mo ki Ustaz Salum Barak. Ngoyin. Oba lanu julo a ma wa pelu yin. Amen, amen. Ba mo really enjoy lecture won. But to kan ma ya mi lenu pelu awon afa wa.
nipa awon program yi majority of them boya won ki wo ni abi won ki ka awon tira ti Mr. Salum Barak ma nlo so ma fun mi ni concern ni most of the time ti mo ma ti en ti gbo program won then won kaka ti mo tun fe tipin oni pe won mo pe Olorun so ninu Al-Qur'an pe Rasulullah sallallahu alaihi wasallam on lo daju ninu gbogbo eda t'Olorun da ti won ba gba be gbogbo awon attribute won wa nfi nkan t'Olorun o de fi royin e to ye ko ri be abi o akoko niyan elekeji oni mo fe kan ba mi tun soro pe lori omo odun melo ni Fatima to je omo Rasulullah sallallahu alaihi wasallam o lo ile oko ti Rasulullah o se fe Aisha lo omo odun mefa abi o yo ba den tun ma soro pe eni ti o da so fun ni orun la go wo orun re la wo abi so to ba ye pe awon afa won ma nlo laakai won de ma nfi oye gbe oro kale gbogbo awon nkan wa yi ko ye ko ma fun wa ni wahala ninu isin islam abi o so Olorun alaanu julo to ba mi fun yin ni laakai to si n ba araye mu to de to n ba sunna mo to de to n ba alquran kareem Olorun oba naa ni pada leyin yin amen ateyin ati ustaf jamil adegunwa Olorun oba o ni pada leyin yin amen ola lahula wala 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 ila bila mo se ko mo gayo ti gogo se ni gba te bi ase wa ran to le se sunna mo odun mefa mo odun mefa yi sunna no bi ni o wa ri sunna ko ma darugbon ko ma change color rugbon wa so di yellow wa so di black I mean wa so di brown iye se bo to a se o se se iye la da ju ki an fo modun mefa lo Allahu Akbar aso wa do mo ta apon yin o hello awon da wa se igirun awon mo ta hello now assalamu alaikum assalamu alaikum o Hello. Ta ko eto. Se sa ta nko lati mo. Aji dis lo so lati UK. Okay, ara gbere. Agwa la jodu. Agwa la jodu start. Agwa ile wa ni odun. Ah, start ye jama. Alhamdulillah. Amo be ki ustaz wa Al Mubarak. Okay, won go yi. Alhamdulillah. Aye ti gbadun yin, Olorun aje kan yin o gbadun ara yin. Amen. In fact, ko si gba ti o ba gbo program won pelu awon eyan. Aga ni Olorun mi bi ti ma invite baba je won gbo, inu ma n dugun and I'm very proud of him. Alhamdulillah. Hello. Mo ba bere question ko mo fa de bere. Naam. Nipa mo ba bere nipa leya ni. Okay. Eh lati aye Anabi Ibrahim ni leya ti wa titi di pe lati di aye Anabi Muhammad. Adamu Anabi ko wa se pe leyin gba Anabi Ibrahim lo wo se. Alhamdulillah rabbil alamin. Lati ori Anabi Ibrahim Olorun ti ni o bere amọ gẹgẹ bi Olorun so fun Al-Qur'an nipa to de aye kan awon eyan ra nkan yen lare so Olorun pada wa lo Anabi Muhammad sallallahu alaihi wasallam lati fi ye nkan yen pada so lo fi ja si pe awa tori pe sin eyan na lo so gbogbo e tori pe sin eyan na lo naam okay Naam. Hello. What's up, now? Hello. Hello. Kon. Wa salaam to that. Danan gola ti wo. Kamal Awada lo npe lati mo se. Okay. E ka le kweto. Raza. Ustaz Jamil, eyin ni mo fe ba dupe lowo Olorun oba. Alhamdulillah.
seri gbogbo nto lo la wa na ri a de dupe fun olorun ba lori bo se de yin kale fun islam alhamdulillah eto tun yin o dabi pe ti professors ko ma ko awon professor ni ka won ko ma tun wa keko la be yin ni o dabi awon iruwa ogire wa ta ri lori social media to e pe arabi pe won address awon mo primary schools ni inu mi ma n dun ni gbogbo gba ti mo ba wo program yi ni pe a n ko eko ninu islam ni imo tun le mo ninu islam ni mo dupe fun yin mo de gbogbo olorun to se to gbe yin kale ko wa ni pa yin fun wa bayi lasiko yi mo fe dupe lowo afa awa awon sheik wa al mubarak tori pe emi ti mo won ko se bi odun marun ti me fasi sin ti mo ti mo won ta dem ti mo mo pe afa ti won royin ni won amen colleague mi kan ni bi ise ta jo wa mi ise omo epe ni okay emi wa controversial awon nkan ti ma nso ni bi ise ngba yen o ma ndabi wi pe nsa ta ko eni yo ba islam abi bawo ni awon idea ti ma mu wa yeah o wa je colleagues mi kan oro wa ma n papo oruko eni yen je sherif olukolu mo wa ma bi pe mo lo ti ra idea e oro wa ma jora wa ma yira wa ta ba gba a ma disagree lo na mi o bo tu ma yira wa bi o ma so pe ah o la fa kan o ni se ko ni epe okay to ba di wa de pe afa oro ko lo afa bo ani ko n bi se o to ba de le won abi se ke won n to ba so lori e igba ti mo wa pada wa ri sheik mubarak ni ori program yi mo wa so pe aba fa to man so ngba yen ni okay ustaz jami gbe wa si ori platform ah o le do so ni e mo ni allah akbar alhamdulillah mo pade won lori platform yi alhamdulillah sheri lori ti Aisha ojo modun mefo ojo modun meson eyin ti se opolopo ise lori e o tori gbogbo series yin eyin ati ona me amen gbogbo e ni mo wo mo de ri gbe se mu wa leyo kokan alekun ni sheik mubarak mu wa fun ala leyi inu mo de do lade ni won yan no e ni tira inu mi do wi pe won yan emi ma wo wi pe so bala akaye mu la ka wa ta mo yi pe the base of mankind to no fi gbe esin wa lo le lele ka ma wa fi ru awon kan bayi ti si lara so bala akaye mu ara ma fi wo ba china ma fi wo ba o ka lo le fi ru e se suna ninu awon ara bi to n pepe nkan buruku yi to fi n ti sodo rasulullah sallallahu alaihi wasallam wa pe le won ni kire kire ire ti ero eyin o le e ko si ninu yin to le gbaru e pe oke o e de le nse suna se suna wa pe sara won niyan na ran lo n pa jare ah seri inu mi dun pupo tori awon kan pupo la n gbo lori social media nsin o wa so o wa tweet oro esin mo ebi le nde lawon e bloggers wa ni gbogbo awon to lawon practice islam ebi le nde ni won jare mo ma wa platform kan to je pe won wa ni program mi won ni wa si ti won to fe se mu ton ba ti gbe mudiru ko la fe treat e kile kan mudiru so wi pe mudiru so gba mudiru sa wo awon le se ato gbo won ni mudiru ti treat awon topic ta won se wa ni awon analyze le ni yi won le se research alhamdulillah fine wa bo bo ru tok sa ba ni lori yin ko ni wa sin mu se o amen amen wa rafana man kanu aliya amen agbega agbega mo ti wa ri pe gbogbo e na won le ni won ba be ni eyin e wo bi tun de se dire kete wallahi ati bi en pa wo si ene mo fe ni pe incompatible ko ti e center ki si ta le fi we be ni o shubu golon ni o ma shubu o ma shubu o ma shubu lato joy o tun ga si ni oke oke lo la yan ma lo amen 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 alhamdulillah mo dupe fun yin o ko si ko ta ti fe fun kun mo bi pe
bọlọrun se nse ile bo se nse yi gbogbo nta lero bi te ru ko re si bi te ru ko re si olorun a se fun yin o amen gbogbo nta ni lero lori e na efun yi se ju kan pere fun next o ki aba ton ba soro ton yen lo ba ku a se lara fun o so wa pe wa sa efun se ju kan pere ejo e o don so wa pe a need eyan 50 in July gbogbo to wole o July nikan o je 165,000 naira in July to pupo awon eyan won fe be ni August awon na ta ba ti foruko wale e ja pe leyin eto a foruko wale o da fo yen se mo so fun wa a fi ma gbe a fi ma toro bara lori show won pe e ba awon fa ala lejo a fe yen mo o ti ala ma fun won ni o ju be lo ni o ko ma yo nu owo iru ale yin se gba fa kan ti fa wa sibe o ko ma ro pe toro owo la se nse la se fi mo e to lo lori screen wa gangan yi a ko so pe nu ka ma fi be elomi wo pe ososu yen o ti pe ju fohun o le awon yen de se lo to o ti pe ju fohun o gbo le so jojo to wa ni 10 120 wa so sa account yen la se fi sibe ejo to o iseyu kan o se nro loju ni wa te nwo yen e pa asoro npa rara asoro npa rara en to ba win pe owo le duro de osu o le fi si lose a fi yen to come support the program ba ma no ma so ma loso ose oso na ma no wo so se ni to olorun ki o kun erin kankan wa ba fi ma toro bara mo to ba le di on 29 ni mo boya afa bara ma raye wa la gbe nkan ka jo se fundraising yen ni ijo Saturday eyan aye ba be kan le wa njo Saturday ajo se on 29th of August I fundraising yen so ame ta ka wa lori eto agbe singa ati afa bara ati mi kekere ina ajo se inshallah wa le ti se lo site ni inshallah on Saturday afa no update bi si o yen de now hello on Saturday ta lo ba ti wo Ola re lo pe lati Lagos Island. Okay. Now. Assalamu alaikum o ki gbogbo le. La tori professor wa to bi kari gbogbo wa. Mo yo fi mo yo fura mi o. Abi o mo yo fe mo yo fura mi. A ko rire ti oko nu wa t'Olorun ni ka wa nu e. Abi o je le o. Oko ro ni subu da le la. Amen amen amen. Mo fe gba fa la mo Sheikh Al-Barak. Now. E gba la mo ro kan ni. Amoro yen mo le gba won ni kona. Now. Awon mo fe mo gba won ni tagbangba. Okay. Ko le je pressure de won lori. Okay. So mo fe fi mount pressure de won lori ni. Owo na ni pe gbogbo ti won ba wa so yin to tuntun leti wa to nto wa sono yin o wu mi ka fa ma ko won sile ni tira Sheikh Adam le koko ni won lo ba nigba ti won wa laye nkan ti o je ki oruko Sheikh Adam o seku ju ta won yoku lo nitori pe won la kole ni o nigba won afata de ngoruko won yen akole lo je kai oruko won seku ben awon ti won ko tira ninu won oruko won seku awon to ko tira yen lo gbe won jade ben ti o pe awon mention won ninu tira awon bi afa lagbeja so bayi eni ti o ba ti le la ko le on to so nko yen ma to pare a de fe ka won generation to nbo to nbo to nbo bi tu ko ba nko yin le ko le je to sino ka won ma wa sino bi awon nkan to ti lo atawa kan ta wa laye si ti won gba pe gbogbo nkan yo dodo ni tawon ti sina tori pe won ba ko le yen le sa ko le ti wa oro yen ti wa n jade nsin ti afa gbianju compound temi ba lafa ni pe mo gbo lara ti mo le fi ko bo se n kemi lara ma ko fun ami
bo mi o la mi o mo la ruwa wa ko he ka ni ko ni ka ko loyinbo sin ma gbianju amo la ruwa wa de mi o mo se so e to ba de be keure la ruwa lo maka so ka fa afa to lo wa ni ko gbo la ruwa tinu teyin ko gbianju ko je ka won kon yen ba ko to ko ta to wa laye ti wan sin ko le ja anfani fun won ba ko na ko lohun le lo sababi koruko ti won na le wa ninu gold ben ma pare lai lai ko le wonu Guinness Book of Record ti Islam ati to yibo to ko to ba ya awon to je oloyinbo ma pada ma wo tira awon e da da o ma se awon iwe ti won na alai to ko lohun ko da kun fun inshallah ko lohun ko gba fun wa le nko to fun yin mo yo fura mi o Now, hello to Amir. I'm in love. You flower. What's the answer? Tell me what you Now. Okay. No, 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 no. Ni mo mi o mo mi mo daji. Hello. Now. E ma so hello to us. Okay. So nigba ti tori mi e pe ni mo ti niyawo ni iraye. Okay. So ebi ma n sawada kan lo tori ati o Adam nigba ta wa kiri ta wa ni medical. So won je ka mo pe eyan ba nso to ba da to ba nsi bi awada Olorun o ma wada o ma ni afa ko ta fa ne pe mo awon ologun lo po nbe mo n sa wada yen mo pelu di a se hal mubarak ti lo loni ton ti lo yi mo loni o je ki mo pe o o pe ko ja pe o ko ja o ma fi sa wada o ko ja lo jo sabi o Hello. Hello. Yes, sir. Aki wa bara. Na mumbai. Hello, ba lore. Amin. Al barko lan nabu wa. No. Era kun tu dole ba ba tu wada ta. Na. Yes, sir. An bai mu wada ta hodo ba lore. Amin. Hello, mu ba. Hello, mu shi ba. Amen. Hello. Now, number I say go back. Now, play it to +234 90 999 4 1 2 3 4 +234
90999412314. Number on the end, I'm busy. Lay two. Now, somebody out of my follow me during the house. Oi, what's he? Follow me. Come on, marry me. What? Oh, yeah, to see it. I'm a soy. I'm a let him go. You banny, it was 1 million. You go, go, you move. That's it. So, what's it at? That is only a quick idea about what you. Well, I've had the coat in easy. So, imagine how much I want to make a mole. I'm also very delicious at any low. But I've got quite more telling. Good at only can no sooner than desire as I'm out. We have a bacar at you more. More bad than every sorrow. You could jack out of fair Fatima and every knee in the house of your own. I wish you could lie, lie, lie. Oh, she care about her dear. So Abuba, I this stage you can hardly pay. I found Abubakar radiallahu ta'ala tafawbon radiallahu anhu ma. I want na ban nebi soro beku ye ka won fe Fatima. A man nebi so fun won pe inna ha sogiro omo kekere ni ko ti o lo mo. La ilaha illallah. Ano di Aisha la mo yegere. Ah ah. Lo. O lo nu o seri nti o nti nti won understand ibe ni pe in ko se wa le ra ko ko ti ye wa nsin in to se lo lo ye ko ye wa pe in to se ni pass gan lo ye se le so awon tensi won ti wo wa ko se ro me so wa n de wa sira wa so n to wa ko nigba oke te se wa ko story to se lo lo yin sin ki lo ko le awon to ma ka lojo waju in to ma ka ni yen wa ba se yan gan ni yen lai mo pe awon pa kan ton fi pa lenu no wa nbe to bi so en se ri gogo gan ni yen wa jojo wa loju nbi to wa funny si olorun ko siju anu wa ami o ka le mo pe opolopo awon itan yen o ti scatter o ma so fun wa nisin won ni anabi sallallahu alaihi Fatima nigba to wa ni age 35 ben won wa lo fi odun marun dagba ju Aisha lo Aisha lo ben e ba wa fe gbo age ti won ni won bi Aisha won tun wa pada gbe si bi odun kerin ta na bi dana bi olo imagine te ba ni bo mi la ilaha illallah so bawo ni kini yen se fe jora won o kan sa daru papo daru mara won Allah wa alhamdulillah rabbil alamin ayo lori eto ayo lori eto ayo lori eto ma so ni live discussion ma so ni ta now ama fi yi se lo inshallah ba e ba sharu fun awon eyan olohun ba ku won olohun oba laarun iwo na la nbe tori wo la mo a si melomi wa wo la pe wo la mo a le lomi tan pe ni koro tori pe mo ran ti jo ni mo nse wa si kan nigbati mo nsoro nipa arukhia so labe sharia ta ba wo a ma so pe olohun o so fun wa pe rukhia to sharan ya nbe koja ko so fun wa pe na zilu min alqur'ani ma wa shifaa'un wa rahmatun lil mu'minin ngba ta won kan fe tu won ni shifaa'un li ma fi suduri lolohun oba nso are to wa nu okan yin bi ke ma ku ebo semi qur'ani lewo yin san bi pe olohun oba so be shifaa'un li ma fi sudur awon wa ni oye to lohun de wa menu ba ngba ti o fe soro wo san o fi oyin nigba ta nabi wa fe soro owosan awon eyan la ba pe ya rasulallah ire o je olohun nahanu noro qifil jahiliya islam to de ama lawon ajo ta nlo ta fi ntoju ara won ifa tarofi dalika bukhari ati muslim na ni o ni ntori si anabi ni uridu alayya ruqaqun e je kin ri awon nte nso yi nigba o si ri onila basa bi ruqa o sin to buru pelu ajo yen lam yakun fi shirku yo ba ti ni orogun so lohun to mo wa ri baba kan na ti yen na tun bo ta pe e ma gbo oro bi se awon baba ton ti gbegunu gbegunu opolo won ti doti ton to pada wale e wa n so pe ma gbo ru ntafa kan so na ti afa kan so pe en to wi fun gbo lo gbo ngbo ta no n pe ni olugbo ta no n pe ni olugba ta no n pe ni olumo a na n pe ni oluso nile Yoruba se orisa kan be to nje ogbo
aborisa kan be to nje ogba ori awon eyan fi wa ko de pe ede wa o ti e wa ni tumo mo rara te ba ti so wahala ni won la so yi pe eku oro aje o se ton ba ni eku oro aje nle yoruba kina gba lero se o sana gba lero abi won kiyan fun oro owo no ba tu so pori ogbe ni ti daru mo ni e ti e se yoruba le nge e gekeu nje o le yin tu ni suna ti yin tu di pe yoruba yoruba la na bi wa so laye ni ana bi esa so mo yoruba so olon da kun ko siju gbogbo ru nkan yi awon nkan yi e je ka gbe la ka aye si afawa ibnu afawa shaukani awon ni won so wi pe won le wi nkan mi afa sunna ni won o da ti nkan ni e ba soro olon ti e soruko olon lo di won ti o ba ti morogun olon dani ibi laruba wa ni won so awon to wi fa na bi yen soruko olon ni won wi ana bi fini ko sin to buru nbe anabi o si so fun won pe le ni e se ta ba wo hadisu mi won ma nabi anabi so yi pe inna ruqa shirkun rukiya yen gan o lebo ni won e wa lo yen o wa ni watama imo kasu paro yen wa lebo ruko to so yen ko o ko gbogbo e po ni o wa ni nta nabi lo nbe awon ebo to mu keferi dani sanabi lo wi be abeyin le tu be to olon ko siju anu wa ko ran wa lo la kaye wa ina ni di wo san olon da kun wa san ninu okan wa san ninu emi emi ti mo nsoro ini isin e se jalabi e beere lodo awon eyan dare tu wa mu e si isogun ko da mu lawon mo kewu laarin yin won si ti ko won ni ko wi pe e mo pon afa to ba ko yin rile e ma pon re mo ri ko da e lo wu aye gbogbo awon mo te ba ko ni kewu te se wahala lori won won ki san re bi awon ti o fi kewu sise e lo wo awon ti won kewu ti won fi sise kewu won wulo ja won te ko ni kewu ti won ri kewu yen lo gege bi afa re lo wo dada awon ni wa mo toju afa won ni won ran ti pa won lafa mo ri kan nu awon ti mo jiya lori won ti mo ko won ni kewu ti mo jiya nijo ti won ge fort video lohun na ba tun ko sibe yi pe awon dupe fun olodun tawon o si nlu sharia bo ye ewon ni ba wa bayi mo omo ti mo ko nkewu to je pe nijo to lo obadan oni tohun ba mo hun oni lo obadan won ke ogun to n fe ke le ni won wa jo ya won ya were be lawon to ja si wi pe lawon to ja si wi pe a gbodo pe adabi le won lori latara nta ba pade lodo obi elomi amomo to bi e o ba da ohun na ni se dada omo ti babe o ba ti bon ore o n fi bi su olore e ma ro pe yo fi ore san ore ora won ta wi awon baba won o da si wa nijo ta wa n se wa si ni mosalashi awon baba won pelu en to se meeting yara baba won ni won di se pe e ma jo se wa si mo that is 2001 awon mo yen na baba se be se n sirin abi o so olodun baba se ju anuwo yin ami o ami ko baba se daada fun yin emi o ti e mo ke gugu won ri wa si mi wo be yen won a bo wa de oni yoruba yen na wa yata won le sun so olodun ba mi se ju anuwo yin o ko se daada fun yin mo je ku bayi mo si je ku kekere olodun je dagba olodun je dogbo baba kan e wa ba wa lo pelu alaafia ile kan le kusi baba wa le kan le kuti olodun ba wa siju anu wo yin amen won tun le ki mo le awon adua o awon adua o ah won tun le so yi pe ni isin yi pe iran tun se be de lori platform olodun ba je gule mi amen olodun je lalafia mo dagbaru mo yin lowo eh mo ti man saba gbo oruko won daada lori o baba le kuti so olodun ni jo daru o apara si bu apara si gba olo ma je wole to e olo ma je daru fun ila aman iwaju le ma lo gbogbo awon ti won wa je oluran lowo labele ni koro ni gbangba olo ma wa siju anu won oba to si nda yin si olo tun bo ma da yin si je tun bo gun le mi je lalafia ile ise yin na olo ma je ojuna ma si je ki wahala ba risalatul aq olon da ko ma jo daru o tin dagba soke olon jo tubo mo dagba si gbogbo nto olon ti wa pa lese kale olon da kun jo sese loju emi yin loju emi awon olulufe yin e ko se ni taye le feran tori gbogbo aye ko lo feran olon gbogbo aye ko lo feran nabi o da kawon kan ferin eyan
awon kan si mo fere eyan eyan le kara mo se si olohun wa ni jo re yin awon ti won ma da seru mo eyan lowo olohun ni jo ba yin sore awon ti won si ma tun je ki se da olohun ni jo ba yin sota awon ti won awon kan ti feran yin lana tinu pada bi won tori nkan kan ti won agboye awon na tu pada wo ba ta pe ustaz ki se yan be olohun da ko mo je ko daru mo eyan na lowo amurai mo ye awon eyan ti won ma so fun mi pe awon ori yin ri awon gbo wa si yin lori YouTube la won fi gba Islam olohun ma gba Islam lowo eyin na awon ti won de n paru yin elomi ori Islam mi leni kan lowo olohun ba mi siju anu yin o apara si igba olohun ma jo daru mo yin lowo inu ile te wa n lo yi to n je studio yi o se n dun to n dan yi a n ri pe bi gbadua na ni olohun jo tun bo mo gba lo mo a jo pada seyin mo de tun ba yin dupe lodo olohun tori pe mo ronu kan jo ni pe olohun siju anu yin o olohun siju anu yin o n gbo tawon eyan so yi pe asoye kan won muslimi ma gbera yin lo kon gbera won lo kootu eyin de n para lorin fodidi odun kan teni kan ti won pe ni won de pe ni won lo ni sunna ni elesi ni e si jo n se wa si ni o de gbe yin lo kootu e n te ko lo lorin e si lo be odun kan gbako a gbo lenu afa kan pe ki lo de to fi wa ri bayi olohun dakun ba mi siju anu oyin o afa wa na mo feran awon na olodun ba mi siju anu won ba mi se daada fun won ibi teyin mejeji ba jo ku si olodun dakun ba wa tun be se wa je feran ara yin tori pe te ba feran ara yin dodo olodun ile fe wi fun se fe le nsise nitori ti eni se fe le nsise nitori ti eni olodun ba wa mo emi mo eyin e se nikan ti mo mu nkan oro esin nikan lo ma nsaba atayan lara so olodun ba mi siju anu wa fa na to rafa ati mo ma nsaba asadua fun leyin ni o da nijo ti won bi eni ti kristiani kan lo bere ibere lodo afa wa yi o ba mi nu je pe mo wa nso fa won yan yi pe muslimi mi yo ma ro pe lagbaja lojuti o gbo awa muslimi lojuti pastor na lo bere pe kilo data nabi to fe aisha lo mo odun mefa awon muslimi o le ma se sunna yen o fe yeye islam ni ke so ni wa si yen lo n yeye e ro pa fa kan yeye e mo gbogbo yin le yeye ni nijo ti eyi firiao na samani firiao na le yoruba yi nijo to n bu imam kan latabuja ti won pe ni professor afa kan to se mc duro leyin re njo na bayi ni ohun na tun gba mic to kin leyin bi pe beyan ba fe se wa si o gbodo mo bi o se gboro kale àwọn náà ni wọn tún wá sọra àwọn dọta afa náà lónìí ẹ jẹ amúra o n ta bá ṣe ilẹ lónìí òun la gbà lọla wọn bá yẹyẹ afa kan lójú ẹ o bá wọn yẹyẹ ẹ wọn bọ wá yẹyẹ ẹ lọla ọlọrun ní jẹ yẹyẹ láéláé mọjẹ káwa náà yẹyẹ o gbogbo wàhálà tí wọn ń bẹ lọwọ yìí ọlọrun dákun bá wa pa náà inú studio wa yìí ọlọrun dákun mọjọ ó dàrú rìsálà ọlọrun mọjọ ó dàrú látòrí àfàwà abdelatif tí wọn jẹ ọlọwọ bọtìnì àti àfàwà jesus pẹ̀lú àfàwà sa'id tí wọ́n jẹ́ ajánásì ọlọ́run bá wa síjú àánú òyìn bákan náà àfàwà kọ́sìm ọlọ́run níjọ́ bàjẹ́ gbogbo àwọn tájọ́ ń wá yìí náà wọ́n níyàwó ńlé wọ́n sì lọ́mọ ńlé wọ́n sì filé wọ́n lẹ̀ á sì jọ wá láyìn ṣe pé bóyá mi bí ṣe la fẹ́ wá gbà nǹkan kan kọjá torí ìtọ́lọ́run ọlọ́run bá wa síjú àánú òun látọ̀dọ̀ engineer abdulrasheed bá wa síjú àánú òun àfàwà mikhail ìpáyà májò bàjẹ́ fún òun bóun ṣe wà yẹn sí odidi proprietor school kan ni á sì jọ wá abdulrasheed náà ògbólógbó ni nínú skul wọn mọ pé lọtún lọsì wọn níjọ sinmi tó bá kan náà eléyìí chairman àwọn taylor association ni níbi tó ń wà ọlọmọjọ ó bàjẹ fún ọlọrun ti fi yín síwájú mọdà yín padà sẹyìn àwọn tí wọn wá ń tọjú yín nínú ilé àti níta ọlọrun bá wa tọjú wọn ọlọrun bá wa tọjú wọn ọlọrun bá wa tọjú wọn gbogbo ohun tó ti wá jáde lára yín bá wa ṣe wọn ní èso àlùbáríkà gbogbo àwọn tó wá wà lórí ètò àjọ ń wo program yìí tínú wọn ń dùn tí wọn ń fi hàn àwọn tínú wọn ń dùn tí wọn lè fi hàn pé ó ṣe wá ń dùn báyìí tó sì tó ń ká àwọn náà lára ọlọrun bá wa dùn wọn nú bá wa ṣe dáadáa fún wọn àwa náà mọ àjọ dàrú mọ wa lọwọ lọlọlá ilaha illallah allahumma ya rabbana taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya maulana innaka anta tawwabur rahim atun ṣàdúrà fún gbogbo àwọn tí wọn pè wọlé àtàwọn tí wọn ń gbìyànjú àti pé pípé wọn náà wọlé tí wọn mọ sọ pé àwọn ti gbìyànjú kò wọlé ni ọlọrun dákun bá wa gbàdúrà àti yín náà wàá gbọ́rọ̀ yín sẹ́sọ̀ àtẹ̀ntí wá sí ìbáláramù àtẹ̀ntí ò ní báláramù ọlọ́run bá wa ṣíjú àánú wọn ó bá wa ṣí dáadáa fún wọn kò wá run ní kálukú wa lọ́wọ́ lọ́lá ilá ilá.
nipa afa wa re olomba wa siju anu wo aimoye yen ni won ti pe ka ma oko ise ti wa lori e so eh won to ma bukata owo ni eyan kan le ko kini senu machine ko wa ni e ma te mo te ama insha Allah oba ti ma se ran lowo olon ko ba wa se latodo are eh la ilaha illa Allah allahumma rabbana atina fi dunya hasana awon te jade lara won awon ti o si nbe mo olon ba wa fa janna se sara fun awon ti won se olon ba wa se won pele pele agbole adegunwa lososa olomajo baje olomajo daru la la ilaha illallah agbole to ni kaluku wa na ti jade olomajo baje awon ti mi na jade lara won olon ba mi siju anu won awon mejeje ti lo olon ba mi fa janna se sara fun won oko wa wa ina ibi ta ti jade olon ba wa sanu fun won awon ti o to siku nbe olon ba wa se won pele pele mo fi wa ni won lara ma fa won na da wa la mu ma je ari binu olon lara won gbogbo awon afa wa nle yoruba olon ba wa siju anu won atafa sunna atafa sufi àdéhìtì ò sùfí àdéhìtì ò súnà ọlọ́mbà wa ṣíjú àánú o torí pé wọn lórúkọ míì tí wọn mú dání kọjá la ilaha illallah muhammadu rasulillah ọlọ́ndàkùn wọlé agbólóhùn yẹn náà ọwọ́ àfi sọ wá pọ̀ má jẹ́ ayira wa lọ́ta ọlọ́njẹ́ ayira wa lẹ́yọkan kùnà ibadallahi ikhwana ẹ máa sin lọ́hùn kẹ́ẹ̀sì máa jọ́mọ̀ ìyá lọ́hùn wí kò ní kẹ́ẹ̀ túká ìnáma ilmùmínúnà ikhwa ló wí ọlọ́ndàkùn ṣe wá lọ́mọ̀ ìyá o má jẹ́ àtúkà o ya awwal al-awwalina wa ya akhir al-akhirina ya dhal quwwati al-matin ya rahim al-masakin يا ارحم الراحمين سوره الفاتحه بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين كريم الله قولوا لا نغبر الله مسوا عليه la english ni o mo gbagbe o english la so lo la english for your saturday mo ti mi to go lo wa lekun yun fiki su sati mi sati eni olohun ba fun lo ko fi foluwa assalamu alaikum ijo risalatul ak society international lo fi asiko yi kesi gbogbo muslimi ododo oloju anu olore lati dasi ise dawa yi risalatul ak dawa project eyi ti won gbe kale lati ko ile eko igbalode ti esin islam ati ti eko western education koda boarding tun wa nbe ati day eleyi ti o gbe Islam laruge bakana Risalatul Akdawa project yi yotu ni ile iwosan ti won yo ti ma toju awon eniyan bi Olorun ti se to ati sunna Nabi Muhammad to ba wari be ayyuhal ikhwan fillah eyan ma ya mi ninu esin ise dawa re o ise Olorun re e ja jumo se 200 million naira project ni for his start lati fi bere na ile to ma je ti igbalode ti o si je gbajugbaja e ja gberuku ti Risalatul Akdawa Society International lati ba ko hospital ati ile ko igbalode esin islam ati ti western education na wema bank plc te ma sanwo si re o 0223864937 0223864937 Risalatul Akdawa Society International ni oruko to wa nbe wema bank ni o kono ba la ko gba ni ibada fun wa fun alaye lekun rere e pe 0802 80999 0802 80999 Ma assalam. Yunfiki su sati mi sati eni olohun ba fun lo ko fi foluwa assalamu alaikum ijo risalatul ak society international lo fi asiko yi kesi gbogbo muslimi